ìyàkú ẹ̀gbẹ́ olórí gbogbo arúgbó wọ́n fàṣìkò ìsọfún wípé sinimá kan ń bọ̀ lójú ọ̀nà dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ẹ̀ sinimá lù ní ẹ lọ wo ẹtúyàyà lórí ìkànnì Dígí Alára ibẹ̀ ni ó ti jáde tó bá ti di Ṣẹ̀bẹ̀mbà bìkínì òyìnbó rẹ̀ Ṣẹ̀bẹ̀mbà 24 ni ó jáde ẹ wá ẹtúyàyà ẹ rí i pé kànnì gidi nínú ìkànnì Dígí Alára ìlú Yorùbá ló nílùú Yorùbá ló láṣà Yorùbá ló lédè nǹkan kì í sínú ọ̀nù ẹ ti fẹ́ràn rẹ̀ jù èmi ìyàgbọ́ ẹ̀gbẹ́ olórí gbogbo arúgbó èmi náà kó panu rẹ̀ ipa pàtàkì mo sì kó ẹ̀rí àríkọ́gbọ́n gidi nínú rẹ̀ nínú sinimá lù ẹ lọ wo gbogbo ẹ̀yẹ èèyàn ní Nàìjíríà ní nílùú èyìnbó ní mọ́ńdọ́ọ̀nù ní fáríkà ní gbogbo yí pátá ẹ lọ wò táǹkù àti very much ìsìnkọ́tò táǹkù very much. òrìṣà nílùú òrìṣà nílùú ẹ má fojú di àdánù òrìṣà nílùú sinimá titun ìlú ó ti jáde wá lórí YouTube. ìkànnì Dígí Alára TV kẹrìnlélógún lẹ ó ti rí wo àwòtún òní iṣẹ́ ńlá yìí. sinimá titun ìlú multi-billion naira project méjì yóò lágbára òrìṣà nílùú tó mú bá kì í ṣọjọ́ gbà tó ń ṣàwọn gidi ìlú ní ṣàtọ́kùn eégún ìlú ní ṣàtọ́kùn ṣá ìlú ní ti ṣe ẹsẹ̀ máa yàn gàlú ìlú tó kọ̀ fọ́ agbára. o lè jẹ́ láì ṣépè fún yòó ni wọ́n ló dúró lóko ọ̀bẹ̀rẹ̀ lóko ọ̀bẹ̀rẹ̀ ìdíje àkókò lójútó òkú adébáfún àjùmọ̀ àgbẹ̀nà tí ó dolóko láì bá tán. agbára gba sinimá tó gbàgbàdà búyọ tó gbàgbàdà gbà ó fún lọ́nà láfojú ó yà pẹ́ẹ́gẹ́dẹ́ ìwọ̀nba nìyẹn ń gbóná mọ́ láì ṣọ́ka olówó ayé ẹ̀rọ ra làlákòókò fẹ́fẹ́ káyọ̀ ọmọ tìbí ọmọ mú wa ni o sinimá titun ìlú ká tó parí ẹ̀ ní lókẹ́sọ̀n ojú rí tó ẹ̀gá tá a sọ fún yẹ owó gbogbo là ná lórí ẹ̀ adéọmọ Bánkọ́lé aláṣẹ àfúndarí iléeṣẹ́ Dígí Alára ẹlẹ́kẹ̀rìndínlógún ni executive producer pẹ̀lú co-producer Yèyé Rósòdìkà níyà Adédayọ̀ age pẹ̀lú Adébáyọ̀ Jẹ̀lílì Piccolo ló direct yẹ starring Akin Lewis Yèyé Rósòdìkà Taofik Adéwálé Dìgbòlùjà Babátúndé Báńgbọ́dẹ Fọ́kọ́kọ́ Taofik Salami Mondusi Òkìkí Ọ̀ṣìjọ́mọ́lẹ̀ Ìyákú Ègbé John Odika Ológbòjò Móròmúbọ̀làwà Tọ́wọ́ ń dùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá ńlá ìta àgbẹ̀ àkọlé ẹ̀ ní ìlú subtitled in English apá kìíní ẹ̀ máa jáde kásàgbà sórí YouTube lọ́jọ́ Wednesday September 24 ọdún yìí nígbà tá apá kejì ẹ̀ máa jáde lọ́jọ́ Friday October 24 ọdún yìí bákan náà ẹ̀kúnkún mẹ́ni tẹ̀ ní ìkànnì Dígí Alára kẹrin/Brazil TV ilé ara ilé Dígí Alára ojúmọ́ kàrà kan ni gbogbo bá ṣe ń jí dára ara la fi ń ṣe sinimá tuntun ìlú lélẹ́yìí o ẹ subscribe sórí Dígí Alára kẹrìnlélógún kẹrìnrán wò iṣẹ́ bàbá iṣẹ́ ni àwọn òtún wò ni ẹ gbà bẹ́ẹ̀. ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ làwọn mọ̀ o ẹni kò pín ọ̀rọ̀ kó wá wí o kò pín ọ̀rọ̀ tó túṣu ọ̀rọ̀ dé sàlẹ̀ kòkó kò pín ọ̀rọ̀ tó fọ́gbà yọ̀gá àṣé kò sóhun tá kò ta òní ṣe sinimá yìí lè lálejò o kò pín ọ̀rọ̀ làkọ́lé rẹ̀ ó ti jáde wá lórí YouTube. ìkànnì Dígí Alára kẹrìnlélógún lẹ ó ti rí wò iṣẹ́ ńlá ni àwòtúnwò ni. Hey, yeah, this is not just another one. Sinimá tuntun òpin ọ̀rọ̀ ni mo sọ ní raganiraga fi tún yányán ọ̀rọ̀ tí o ṣe sọ ní fìtínà bá kú òpin ọ̀rọ̀ tó pèsè díà class àrí ìgbọ́dọ̀ wí àmọ́ ṣe òpin ọ̀rọ̀ tó búra gbada búyọ tó búra gbada gbà kéèsì tó fún ọmọ lóyún ti sá lọ wọn bímọ tán ọmọ dàgbà tán òkú ọ̀run fẹ́ kọ́ ọmọ bàbá ẹ̀ kéńgbé ọ̀rọ̀ bá balẹ̀ ló bá fọ́ kù ó fọ̀rọ̀ fọ́gbà yẹn ga òpin ọ̀rọ̀ dẹ́ndé ọ̀rọ̀ tó gbénú ọmọ ojú ra bíi ti ọ̀gẹ̀dẹ̀ ẹ wo ẹ má jẹ́ ń bẹ́ẹ̀ sinimá ìdùn ọkọjá àfẹnuròyìn òpin ọ̀rọ̀ làkọ́lé ẹ̀ end of discussion ni from the
Stable of Jígí Alára kẹrìnlélógún / Prism 24 TV. A story by Saheed Shitabe. Produced by Fatai Karim. Directed by Tunde Popoola. Starring Ibrahim Yekini Tẹ̀lẹ̀. Ọpẹ́yẹmí Ayéọlá. Ladi Fọlámi. Fatai Karim. Peter Adémẹ́yìntòyè. Tókunbọ̀ Fáṣakin. Salawu Tóbilọ́ba. Ọpẹ́yẹmí John. Sunday Adésínà. Tọ́pẹ́ Shitabe. Ọpẹ́niọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní òpin ọ̀rọ̀ end of discussion. Ọjọ́ Thursday September 4 ọdún 2025 ló máa jáde kàṣàgbà sórí YouTube. Ẹ subscribe sórí ìkànnì Jígí Alára kẹrìnlélógún lẹ́ ó ti rí wo. Ẹ kúkú tiwantiwa ilé ara nílé Jígí Alára. Ojúmọ́ kan ara kan ni gbogbo bá a ṣe ń jí dára. Ara la fi ń dá. Sinimá tuntun òpin ọ̀rọ̀ lélẹ́yìí o. Ẹ̀yin náà wò kẹ́ ẹ̀ tún wo iṣẹ́ bàbá iṣẹ́ ni. Ẹ máa gbà kó kọjá bẹ́ẹ̀. Òkúta péré bàbá mi òkúta tó gbé láàfin o, ó lè pa ó lè jí, ó lè fi mọ́ làkàlàkà sọmọnù. Àṣírí ayé ni òkúta péré. Sinimá ńlá ó ti jáde wà lórí YouTube. Ìkànnì Jígí Alára kẹrìnlélógún lẹ́ ó ti rí wò. Gbogbo ìjọba ọ̀dà jìnnì ìmọ̀lẹ́ o. Ayáyámọ̀lẹ́sù àfàbalẹ̀ rókì. Apanilóko tán náà sóorúrù ní wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀ kalẹ̀. Sinimá tuntun òkúta péré. Abàmì òkúta tó ṣáná para. Tó ń gbóná jẹjẹ tó mi òkú ayé lògbòlògbò. Àtàrí àjànàkú kì í ṣe ọmọdé. Nílùú tí bàbá ti fẹ́ jọba tọ́mọ náà fẹ́ jọba. Ọkọ ẹni tó ní kẹ́bọ̀ ọmọ dàkú máa bẹ́ bọ̀ lọ. Sinimá tuntun òkúta péré. Ọmọdé ò mẹ́wẹ́mẹ́wẹ́. Ìpàdé dìbò òmùwé mẹ́wẹ́. Níbo lẹ ti gbọ́ pọ́ máa bọ̀ rẹ̀ ń jọba láàfin. Ẹni tó lẹ́rù ló lẹ́rù, ẹni tó lẹ́lẹ́dẹ̀ ló lẹ́ẹ̀dẹ̀. Ẹni òkúta péré bá ń bẹ lọ́wọ́ ẹ̀ ní ó jagun ṣẹ́gun. Ẹ wo sinimá yìí ti gbóná jẹjẹ jù kí ló dé. Òkúta péré. From the Stable of Jígí Alára kẹrìnlélógún / Prism 24 TV. It's a movie produced by Jígí Alára Performing Arts and Theatre Media. Starring Taofik Adéwálé Dìgbòlùjà, Fatai Oòduà Alálùdé, Abẹ́ní Agbọ́n, Lógùdù, Tọ́wọ́ndùn, Ayọ̀ọ́lá Ọládipúpọ̀, Ilé-lówó wà, Ọládipúpọ̀ Amsat, Bàbá Ṣọ́ba lójú ọ̀dẹ́mọ̀, Abímbọ́lá, Jagomolu, Afọláṣadé Abbas, Adéyínká Adéròjú, Àjànàkú, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Òkúta Péré. Subtitled in English. Ọjọ́ Wednesday October 1 ọdún 2025. Independence Day ní sinimá ẹ̀ máa gorí YouTube. Ẹ subscribe sórí ìkànnì Jígí Alára kẹrìnlélógún kẹ́ẹ̀ríran wò. Òkúta Péré. Iṣẹ́ bàbá iṣẹ́ lélẹ̀ yìí. Ọmọ tèmi ara kábàtà pẹ́jáwẹ́jáwẹ́ etí ẹ̀ sọnù. Kọ̀ máa wọ̀ lọ́lẹ́wù. Ẹlẹ́nu rírì lọ́la mú yẹ ẹ̀. Àjíkẹ́. Ìyá mi, ẹ̀yin ọkọ mi bẹ́ẹ̀ wo ogun. Kódà kẹ́ ẹ fọ ọgbọ̀n, èmi ò lè fẹ́ bàbá Gbádégbẹṣin o. Irú lòun ọ̀tẹ́ rí ọlọ́fìgbà tó ń dókè mẹ̀sì tí wọ́n pè léegbọn. Ṣé bí wọ́n nípa oṣù lẹ̀sẹ̀ wù? Ṣé bí wọ́n lẹ́ níbí ni làájọ? Ọ̀sán torí gbajúmọ̀ tí òkì eyekeye ní múrù wọn. Ọmọ òkì wọn bàbá tí màmá sọ̀rọ̀ rẹ̀ fún ọ lábúlé nù póbi ègbélé wọn. Pé bóbi ọba kú yọ ìyàwó rẹ̀ bàbá ni màmá sọ̀rọ̀ rẹ̀ fún ọ. Ajá ìbá bájá rìn ìlú ò bá sàn díẹ̀. Ṣé máa ẹranko ò bá bẹ́ẹ̀ máa ẹranko rìn nínú igbó wọn àjọ máa ṣọwọ́n àwọn àtajá. Ewu ní tọ́mọ ènìyàn láàrin ọmọ ẹranko. Bájá ò bá tiẹ̀ jámọ́ lẹ́yìn ọ̀bọ ṣerú ẹ̀ ni. Bọ́mẹ́kẹ́ bá sunmí kí mi èsì kéèsì ni ẹ fi nù díẹ̀. Ìníṣẹ́ pé o ẹnu mi ò sì ní gbòfo àmọ́ tí wọn náà bá nígbà ìyàwó wọn ò ní kí ọkọ ewu ọmọ. Kábíyèsí rẹ Olódùmarè Gbádégẹṣin. Ìyá wa ẹ mọ̀ mí. Èmi
ọba káyéjà ọba ṣe jẹ́jẹ́ o alágẹmọ tó yọ fíró ikú pa bẹ́lẹ̀ ń tàsí ọpọlọ tí ń jọra rẹ̀ mọ́lẹ̀ yẹ ṣe jẹ́jẹ́ jẹ́jẹ́ láyé gbà jẹ́jẹ́ láyé gbà jẹ́jẹ́ láyé gbà. Ọba yẹ ṣe jẹ́jẹ́ ọba káyéjà ọba ṣe jẹ́jẹ́ o alágẹmọ tó yọ fíró ikú pa bẹ́lẹ̀ ń ta sí agbóòsì aláìníròònù aburú ìkà oníwájú lógóńdó góńdó lójú rògèdèrègèdè bí ẹyin ìka àbọ̀. sọ́ọ́rí nínú abúlé yìí. kò sí tó ṣe wàhálà mi ní ọ̀pọ̀. kò sí tó jọ. ìwọ lórí burúkú olòṣì. kò sí tó lè fi mí ṣe. ó sá kọ́ńkọ́ là sásojú. mo fẹ́ kọ́ ọba sọ di rárá. rárá ọ̀rọ̀ pẹ̀lú tẹ̀lé èmi náà gbẹ̀lú mi falágbàfọ̀ ni kò sí tó ṣe ó sá kọ́ńkọ́ là ságbójú kó bá sọ̀dà adẹ́tẹ̀ kó bá sọ̀dà rọ kó bá lè rí kó bá lè kú olójú kan náà mọ̀. ó lè gbádùn. torí elédùn àlẹ́ ń gbéra yín ṣépè bàǹtàbàǹtà tó yìí. àbákẹ́ tó sì mọ̀ pọ̀ mọ́. ẹ gbọ́ náà sọ ni ó máa pẹ́ màmá náà sọ ọmọ máa pẹ́ mọ́ ṣe kó sùn lọ́wọ́ torí ẹ̀ mo fi gbé wá sídìí ọ̀sà kọ̀ọ̀kan là sásojú kí n lè fún lẹ́pẹ̀kẹ́ pé èmi ò lè mú kọ́ lè rìn lọ. kò sí tó ṣe o. ẹ gbọ́ ẹ má gbọ́ bára o ẹ má gbọ́ bára o ọ̀sà kọ̀ọ̀kan là kò sí sásojú tó ṣe. bá a sọ di lẹ́dọ̀. èmi kọ́ yóò bá sọ di ọjà tìjàtì yóò bá ba tiẹ̀ jẹ́ oníjà wọn náà gbádùn ìwọ náà rí kú olójú kan ìwọ gán dàrọ ìwọ gán dààmú mi ò sọ̀rọ̀ mi mo fẹ́ kó díẹ̀ dára dá. lọ́mbẹ̀ ọwọ́ mi bọ̀ lónìí olórí burúkú yìí. èyí ṣe gbé ńlá. èmi gbé ńlá lẹ́nu ẹ̀ sórí rí òburú ẹjọ́ ẹ̀kọ́ mo mọ̀ pé ó pè mí gbé ńlá nígbà tó ti ń fẹ́ ìyàwó mi wọ́n ń fẹ́ ìyàwó ti tèmi. tó bá dàbí àwàdà kò tú dànù kí ló dé káàtì ẹ̀ sọ wípé ǹjẹ́ wàá róbìnrin mi láàrin ìlú síyàwó ọ̀rẹ́ mi ní mọ̀ yàn lálẹ́ lẹ́nu ẹ̀. wo ìtẹ́ fi pamọ́ àṣírí ti tú afẹ́fẹ́ ti fẹ́ àti rí fòrò adìẹ ní àná alánà lálẹ́ àná yìí làwọn tó rí ọ pẹ̀lú ìyàwó mi kò sí tó fẹ́ sọ kò síbi tó fẹ́ lọ tó bá wá ṣe pé irọ́ ni ògùn ní lọ́wọ́ rẹ̀ ìwọ fi búra sí. ṣé wọ èmi ò lè fògùn bàbá tèmi búra o káàtì ẹ̀ sọ pé àwọn èèyàn ti ẹ̀ ń tẹ́tí bẹ̀lẹ̀ ẹ̀jẹ̀ káàkiri ara àgírí ọwọ́ à ń gbọ́ pé mo fẹ́ ìyàwó rẹ̀ ó lè rí bẹ́ẹ̀ ó lè rí bẹ́ẹ̀ ìyàwó ẹnìkan àlẹ́ ẹnìkan ni. ìyàwó tèmi ní ìyàwó ẹnìkan àlẹ́ ẹnìkan ìyàwó tèmi lọ kó sú tí mo kó oríṣiríṣi nǹkan lọ lé wọn. kò ní bomi kọ́ gbẹ̀yìn kó tó bá sọ́sọ́ ọ̀dàlẹ̀ balẹ̀ kù ẹ̀ ń bá dalẹ̀ yọ̀ balẹ̀ lọ bí mo ṣe ń lọ ìdí ó sa kónkó làfà sojú mọ́ lọ ìwà lọ fi ọrí kí ni ò tó sùn tí ẹ ó ti bá ọ. èmi lọ fẹ́ lọ fi rí nídìí òòsà tọmọ bá gbọ́ngbọ́n kúkú ìyá àgbọ́ngbọ́n ṣẹ̀ṣẹ̀ ni ọba mi bẹ̀. òòsà kónkó làṣà sojú o òòsà kónkó làṣà sojú o òòsà kónkó làṣà sojú o ẹ̀mẹ́ta ni mo pè ọ́ pè ọ́ nítorí ẹnìkan ló kọjá gbé ńlá o. mo fẹ́ kọ́ ya wèrè kọ́ ọba mi fọ́ ojú rẹ̀ dànù kí gbé ńlá wá di ọ̀pọ̀lọpọ̀ mọ̀ fò káàkiri. ìrọ̀lápá wo lórí ibú yìí àkùrẹ ó ṣòfò ni ó ti gbọ̀nà ẹ̀bùrú wáyìn ó rí mi wò bí rẹ ọ̀sán gbọ́dọ̀ làṣà sójú torí ojú la rí mi wáyìn o tàti wẹ̀rẹ̀ lọ́bọ̀yìn sàṣàpọ̀ ìgbà lóbílẹ̀ wọ́n bọ́ ti máa sọ lónìí kọ́tà sẹ́ mo fẹ́ kí ojú la rí mo fẹ́ kó ya wèrè kó mọ ẹja kí kó mọ ẹja káàkiri tó bá wà lọ́wọ́ ya wèrè mo fẹ́ kó di ọ̀bọ kó mọ rìn kí àárín ìlú wa bí ọ̀bà tó wà lè di ọ̀bọ kó sọ di ìgbín káwọn ọmọ kéékèèké ọmọ àṣàkà. ó ti tó ọgbẹ́ lọ ṣé mo fọ̀bọ́ kó ṣé mo lọ́ọ́ dìgbé. ó ìṣe ẹ̀bọ sọ̀rọ̀ gbìyànjú ibi ní ipa òsì. tójú ẹ bá fọ́ ẹni tójú bá wà lójú wa má jẹ́ késo sí ọ o késo bá ṣe èso. ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Falẹ̀tì kábíyèsí
kábíyèsí mo ti lálàá ọ̀hún nù. kábíyèsí bí mo ti ṣe ránṣẹ́ yín ó lèmi náà ti ṣèwádìí lé èmi ló ṣẹlẹ̀ tí kábíyèsí fi ránṣẹ́ pè mí ń da yìí àmọ́ ní tí fàájì oyè wa ni pé àfi ká dáàbò bo ilé òòṣà Kòǹkò Làṣàṣojú ká má jẹ́ kí àwọn èèyàn kàn mọ́ wọbẹ̀ bó ṣe wù wọ́n torí tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú ó ní òòṣà Kòǹkò Làṣàṣojú òun ló ṣe farahàn yìí lójú àlá lára àkìlọ̀ àkọ́kọ́ tí fá jẹ́ kó yé mi ó ní ká jẹ́ kẹ́ni kéèyàn kan máa wọbẹ̀ kó sì máa tọrọ nǹkan ẹyọ kan kẹ́ni máa wí 5 15 Kòǹkò Làṣàṣojú ò fara mọ́ bẹ́ẹ̀ ni kábíyèsí àfi ká dáàbò gidi bò ó. nǹkan tèmi náà rí ọjọ́ báwọn bíi káwọn èèyàn mọ jà nídìí òòṣà Kòǹkò Làṣàṣojú wọn mọ ṣépè fúnra wọn wọn ṣoríṣiríṣi tí ó bójú mu nídìí òòṣà débi pé òòṣà Kòǹkò Làṣàṣojú ń sunkún omi ń yọ lójú rẹ̀. bẹ́ẹ̀ ni kábíyèsí ẹ wo ọ̀dà Fálétí kábíyèsí tọ́rọ̀ bá wa rí báyìí kí là á ṣe. kábíyèsí a ti béèrè ohun ẹbọ lọ́wọ́ Ifá Ifá ti jẹ́ kóhun ẹbọ ó yé wa àtòhun táì ṣètùtù ṣe rí ọ̀rọ̀ náà a ṣe ètùtù ẹ̀rọ̀ fún òòṣà Kòǹkò Làṣàṣojú bá a bá ti wá ṣètùtù náà kò sí wàhálà kankan mọ́ àmọ́ ká gbọ́ kìlọ̀ o ìkìlọ̀ ló ṣe kókó. ó yé mi ẹ jẹ́ a ṣètùtù ọ̀dà a sì gbọ́ kìlọ̀. bó bá ti yé eégún ó ti yọ̀rọ̀ ẹ̀ tèmi náà kábíyèsí ó dà kábíyèsí kábíyèsí kábíyèsí. Adérìnọlá. Adékúnlé ẹ̀lẹ́ ó ní ọ̀rọ̀ pàtàkì tí mo fẹ́ bá yín sọ mo sì mọ̀ọ́mọ̀ ń pè é sínú ìyẹ̀wò níyìn ni bẹ́ẹ̀ ni mo mọ̀ọ́mọ̀ pé yá yín náà sì jókòó ẹ rí i pa bí nílé ọlá kò pé á sì wà wù bó ṣe wo elédùà ní í ṣe nǹkan rẹ̀ bẹ́ẹ̀ ó bá wo elédùà a ní wọn bí wa sílé tálíkà bí tí wọn ò ti lówó rárá ó bá sì wo elédùà a ní wọn bí wa sílé ọlá ó bí wa sílé ọba kan bí wa sílé olówó bí ètì yín báyìí orí ló dá yín sílé ọlá ẹ wá mọ nǹkan tẹ́mi sọ ẹ mọ sí wa o ẹ mọ ti torí pé ẹ ti wà lé ọba ilé ọlá ilé olówó kí tálíkà kò mọ jọ yín lójú lóòótọ́ ilé ọlá dá ilé ọlá dùn àmọ́ ilé ọlá tún wà níyọnu bẹ́ẹ̀ ẹ mọ sípò lò ẹ mọ síwáwù ẹ mọ torí pé ẹ ti wà lé ọlá kí aráàlú ọmọ jọ yín lójú ẹ mọ sí bá ẹ mọ sí bá. inú mi mọ dùn gan lálẹ́ yìí inú mi dùn pọ̀ kábíyèsí pẹ̀lú ọ̀rọ̀ bàtàbàtà tẹ́ ń bá àwọn ọmọ yín sọ kódà ọ̀rọ̀ yìí ti ń gbé mi láti ibi ijọ́ mẹ́ta pé mo gbọ́dọ̀ bá wọn sọ̀rọ̀ ẹ̀ pàápàá Adérìnọlá Ọlọ́run kúkú ṣe iye kan lábàáhùn náà kúkú ju mẹ́ta náà lọ Ìjàpá Yáníbo àti eré yìí a sì dúpẹ́ pé ilé ọlá lọ́lọ́run dá wa sí àmọ́ ọmọ yín ni ẹ bá sọ̀rọ̀ kó mọ́ ti torí pé òun wà nílé ọba kó mọ́ ṣe gàlégàlé káàkiri ẹ jáwé ìjókòó jẹ́lé lọ́wọ́ kó fìdí máa fin kó wọ́n mọ̀ ṣe gàlégàlé káàkiri ìlú torí ipò tó wà. kíkúrò kẹrẹ rẹ ọmọjà àfin lọ. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. ọgbọ́n báyìí. èmi ẹ̀ ṣe bí ó ṣètò bí tẹ bá ní jókòó sí ibẹ̀ ni wọ́n jókòó ká o. ẹ ṣeun. kò yá jókòó rẹ jẹ bí ayé ti sọ yìí. ẹ kúkú mọ̀ wípé èmi ò ṣe dára mi lọ
mo mọ̀ pé onílé epo àrùn kágbára kọ́ onílé epo kò lè sọ̀lẹ̀. bẹ́ẹ̀ni. ilé ṣe dára mi lọ o ẹ̀yin náà kúkúrú inú wa mi. ṣé rí nǹkan kan wà tí mo fẹ́ tọrọ lọ́wọ́ yín ṣùgbọ́n mo wá fẹ́ fi jókòó yìí mo kí n kúkú fi ní tọrọ rẹ̀. làbárẹ̀. mo fẹ́ lọ sí àwọn ìlú àlọ́ náà kan láti lọ bá àwọn ọ̀rẹ́ mi kan sí wọ́n rò pé tí n bá lọ kí gbogbo àwọn ẹ̀ṣọ́ tó wà láàfin pátápátá kí owó tẹ̀lé mi kí n débẹ̀ kan wò pé Adékúnlé dé ọmọ ọba ló wọ̀lú. káre ọmọọlá ọmọ oyè bàbá rẹ ló jọ lóòótọ́. Adékúnlé ìwọ̀n tí sọ̀rọ̀ tán ìwọ̀n tí kò fánlẹ̀ ìfámà tí ì sẹ́ a ní kó o ṣe wé ìgbéjẹmọ́wọ́. kábíyèsí. ìtọ́ ìgbésẹ̀ tó fẹ́ gbé ìgbésẹ̀ ìgbéraga ni. rárá kábíyèsí. bẹ́ẹ̀ rárá. ìgbésẹ̀ ọmọ ọlá ni. bó ṣe yẹ kọ́mọ ọba ọmọ ṣe nù kọ́mọ ọba ó rìn sílùú káwọn èso tẹ̀lé ká mọ̀ pé dànsákì rẹ o dànsákì rẹ o n tán pè lọ́mọ ọba gan-an. bẹ́ẹ̀ ni ìgbésẹ̀ ọmọ ọba. o ò ṣe jẹ́ àmọ́ ṣe bá ọ. ètè mi wí ni kò jí kí kó wá sí mi. Àtọ́kẹ́tọ́kẹ́ kára ó lé o. ẹkẹni sí òsì kíkí yín má bòsí lọ àti tó pé ẹ dákun ẹ palẹ̀kùn ìdè ni abẹ́ ẹtì àbópàdé fúnra ẹ̀. ṣé lẹ́kùn pípadé ló wà ó sì ní ta fẹ́ lò fún tákòókò bá tó mọ̀. ọ̀dà kò burú. Àtọ́kẹ́tọ́kẹ́ ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bọ́ sọ ìfẹ́ sọ lójúmọmọ ló jẹ́ ń fẹ́ fi ààjì sọ báyìí. Àtọ́kẹ́ mo nífẹ̀ẹ́ rẹ o mo nífẹ̀ẹ́ rẹ ṣó o mọ̀ pé ààrẹ ni mí nínú ìlú yìí ọmọ inú ìlú tá a wà yìí nìwọ àti pé ọmọ olóyè ọ̀tún inú ìlú tá a wà ní ọ́ mo wá fẹ́ fi ọlá rẹ mo fẹ́ fi mọ́ ẹyàn nínú ìlú tá a wà yìí ó wu èmi náà kí wọ́n gbé mi gorí ẹṣin kí n mọ̀ sọ̀pàkọ́ lókèlókè kí n fi ọ̀sà ya. bó ti wá ń wo kò parọ́ ààrẹ ni o. mo rò pé òfin ẹyẹ yín tá ń gbẹ́nu ajá yín bọ̀ mi sórí yóò burú. èmi Àtọ́kẹ́ àbí kì í sọmọ yẹn lé sọmọ owó yìí ẹ dákun bí n bá tiẹ̀ wá fẹ́ dáná ṣé bí wọ́n wá igi tó tóbi tó lóòrìn tí ó ṣe é gbé dáadáa yóò wá jẹ́rù wọ lọ́gbọ̀dọ̀gbọ̀ sọ̀ọ̀sọ̀ ọ̀pá tí ń rìn ìwọ ọkọ̀ jálajàla yìí elédùà bí n bá tiẹ̀ wá yọkọ ilé ọlá ló wù mí kí n ti lọ rèé yankọ kèé sí ọ̀dọ̀ àwọn olórí ibú awáyé mọ́jọ kó jọ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀ ẹ̀yin rádaràda ẹ wá kẹ́sí òsì méjì lẹ́sẹ̀ olórí ibú tiẹ̀ náà wá ń pè mí orí bó ti rí wèrè lè ránṣẹ́ ayé rẹ ti bàjẹ́ lójú ayé rẹ. Àtọ́kẹ́ Àtọ́kẹ́ tó mọ̀ gbó lórí ibú yan. kí mo ṣe. ṣé n tó gbowó lọ́wọ́ mi fún rèé. gbẹ́ni ọ̀sán lórí ibú nìwọ náà ó fún mi lówó pé kí n bọ́ pèèyàn wá mo sì bọ́ pè wá. nígbà mo ti wá fún ọ lówó pé kó o bá ń pèèyàn wá ṣe tá a jọ sọ ni pé a mú wọlé bí o bá ti gbà lẹ́rọ̀ a mú wọlé a sílẹ̀kùn. ṣèbí wo ló yẹ kó o fà á. sórí pò ló ti lọ yìí. já tètè tọpasẹ̀ ẹ lọ já tètè tọpasẹ̀. Balógun ìwòsí kan tó gún àní ààfin lánàá látòrí ẹwà sọ́dọ̀ àwa àjòyè àwà láàfin à ń retí kábíyèsí fún pàdé tó lóun fẹ́ bá wa ṣe sọmọ pódìjọ póòdè lera yìí wá. bẹ́ẹ̀ni. ààfin la wà Adérìnọlá bá dé ó sì dọ̀bálẹ̀
ọ̀pọ̀ àwàlẹ́ ò kí wa dáadáa kódà a tún gbé dìde ni pé kó dìde àwọn oge ọ̀gàn pẹ́pẹ́sẹ́ Adékúnlé náà bá ń bọ̀ lọ́ọ̀kan nírètí pé yóò kí a bí ẹnìkejì ẹ̀ ṣe kí a. kẹ́ni èmi mọ̀ pé ò ní kí yín torí pé mo ti mọ Adékúnlé lánàá kó tó dòní ṣé ẹ rí gbéraga ara rẹ̀ ẹ rò pé òun lọ́lọ́run tó dá gbogbo àsílẹ̀ ayé bí ṣe máa ń hùwà ni àmọ́ kí aláṣẹ ọba abalẹ̀ òun gbogbo. n kò wá ṣe bẹ́ẹ̀ kí lẹ ṣe fún. inú burúkú wa bí mi mo kàn fẹ́ dàgbà júbọ kí n gbá bàtà mo á ronú wò pé inú burúkú làgbà ni àgbà ìlọ́rọ̀ bu lẹ́nu àti pé ilé ọlá la wà àti gbọ́ olóyè àtọmọ ọba wà ná sọ̀rọ̀ tì. kí ló wá dé kí ló dé tẹ́ ẹ̀ sọ iṣu rẹ̀ di yán lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́ ẹ̀ jẹ́ kí ó rí òjìji ara rẹ̀ lójú gànà kí lẹ̀ ń wò ṣe ó yá mú ẹrù síwá yìí. bísí kò sí ndémi fẹ́ wá fún ni pé ká fi ẹjọ́ rẹ̀ sùn kábíyèsí ó gbọ́dọ̀ jìyà tó ṣe. torí irú rẹ̀ ní àlejò ó bá wa láàfin tí ó fàbùkù kan àlejò lójú wa nígbà tó wá di ṣéṣe àtòmù jẹ. ṣé ẹ fẹ́ gbọ́ yóò fi àbùkù kan ẹ̀yin olóyè bí ṣe fi ń kàn wáyé yóò tún fi kan àlejò tó bá wá yóò wá mú ìyálà ìyá àti bàbá ńlá bàbá yóò wá fún fọ̀rífọ̀n gba àwọn ilé wa lórí. ẹ ṣé tèmi fúnra mi bá wà ní àfínjọ náà ṣé ò ní sọ̀rọ̀ náà kàn mí. yóò kó gbogbo àpò náà. ó jẹ́ tánu àbó fẹ́ ṣòfò dànù èmi àmà lójú ríkúri ọmọ tó bá fọ́n nana bíi labalábá lójú mi ń sọ̀rọ̀ àmì dínà ìyẹ́ rẹ̀ ó rè dànù tí wọ́n ta ìgbà náà wá ń kọ́ kí wá ní tẹ́ ṣe. àṣe kankan ṣe ìdí tá a fi wá wà ní pé mo fẹ́ ká fi ẹjọ́ rẹ̀ sùn kábíyèsí kárí pé wọ́n fi ìyà jẹ ọmọ ká fi kọ́ lọ́gbọ̀n ọ gbọ́dọ̀ jẹ ìyá tó ṣeun. ṣẹ́rí bàbá wò ń ràn bẹ́ẹ̀ tá a gbé gbèsè tó nípọn ń gbò bá fi àbùkù kan gbogbo wa tán yóò wá rán wa sí pọ̀nrí bàbá ńlá tìyá ńlá yàrá. ìgbà náà láwọn afọ́dì ẹ̀wù hàn láwọn ajẹ́ kó mọ̀ wípé kí bàbá rẹ̀ ó tó dórí ìtẹ́ àwa là ń ṣèlú. bẹ́ẹ̀ni. ìran bàbá rẹ̀ ìran wa orí wa ló kó rànran bàbá ẹ̀ tó ìdọ́ba. bẹ́ẹ̀ni. ó jẹ́ tán ni àbó jẹ́ kù àbí tí wọ́n fẹ́ ta. olódò ọ̀rọ̀ ni ṣé bàbá ẹni dárò sí. ọmọ kan bá gbé gbàrú ẹ̀ fẹlẹ́fẹlẹ́ wájú mi ń sọdẹnu arinlẹ̀ òfò ọba. bẹ́ẹ̀ni. tí ẹ ọ́ ta dànù. mo jẹ́rìí rẹ̀ Balógun. ọ̀dà èyí tá a ṣe kú o. jù bẹ́ẹ̀ lọ. ó dà ọba ọgbọ̀ gbọ́ bàbá sì ti gbọ́ ká máa fura kí ni ó ṣe. káwòrán. Àjọkẹ́. ó wà rẹ mọ́. ṣé dáadáa ni. a dúpẹ́ o. mọ́ mi ẹ̀ ńkọ́. ìyá mi ti lóko kódà ìyá mi gan mo fẹ́ lọ rèé bá ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe dé yìí n ò lè rí yín kí wọ́n á ní n ò rí yàn mo fi ní kọ́kọ́ yọjú sí yín ná ntẹ́ bá fẹ́ sọ kí n tọ́ lọ rèé bá ìyá mi lóko. ọ̀rọ̀ pàtàkì kan ló gbé wọn àyìn ó sì rí i pé ó yẹ kí n wá bọ̀ ni ọ̀rọ̀ ó wà lókàn àyà mi mo sì wo gbogbo inú ìlú wa yìí ó rí pé àwọn omidan ìlú wa yìí bí mo bá bá wọn sọ wọ́n máa ń wo ipò tí mo wà àti bí mo ṣe inú èsì fi tẹ́tí sí ọ̀rọ̀ rẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà lọ́kàn àyà mi ó ń ró pìpìgbì ni ó sì mọ̀ pé mo bá sọ fún ọ ó gbà sí i lẹ́nu ìbá wù mí kí n fi ọ ṣàyà ìbá wù mí dáadáa. Sákì o lákọ̀ọ́kọ́ ná mo kọ́kọ́ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín nítorí pé oríṣiríṣi igi níbẹ̀ nígbó ká tó fi igi ọmọ gbẹ́gbẹ̀dú oríṣiríṣi obìnrin ló pọ̀ jàǹtìrẹrẹ nínú ìlú wa kẹ́ ẹ tó wò pé èmi Àjọkẹ́ kí n wá ṣaya lọ́ọ̀dẹ yín ṣùgbọ́n kinní kan bàjá ò jẹ́ apá rẹ̀ ó gùn jù tán lọ Sákì n ò lè fẹ́ yín. Àjọkẹ́ ṣé èsì pé nítorí ipò tí mo wà ẹ́ ló fi ń wò pé o ò lè fẹ́ mi kí n má máa dójú tì ọ́ ilé ọ̀la àwọn ọmọ tí wa. rárá o èmi ò rò báwọn n ò sì lè rò báwọn rárá nítorí wípé Elédùà tó dẹ́ni tí ò dá pé òun ló dẹ́ni tó pé mo ti láfẹ̀sọ́nà tèmi ìdí tí mo fi ní n ò lè fẹ́ yín nù o ṣùgbọ́n mo fi ń dá yín lójú Sákì
bẹ́ẹ̀ bá lè kó ìmọ̀ràn mi dànù àti tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ bá gbà ó yẹ kí èmi àti yín kájí ọ̀rẹ́ kòríkòsùn kí n lóore ọ̀fẹ́ àti máa wá yín wá sáàfin kẹ́yìn náà sì máa wá sọ̀dẹ̀ ìyá mi kájọ máa sọ̀rẹ́ ṣùgbọ́n tó ní fífẹ́ n ò lè fẹ́ yín torí mo ti lọ́kọ àfẹ́sọ́nà tèmi tó bá jẹ́ pé ìlẹ̀ kọ́kọ́ kọnu sí mi ni ìbá gbà fún yín ṣùgbọ́n ẹ ti pẹ́ sí i. Sáàkì ẹ mọ̀ sunkún. Sáàkì o. Àmọ́ Àjọkẹ́ ó bà ń lọ́kàn jẹ́ ọkàn mi sì ó sì dá méjì dọ́gbandọ́gba àmọ́ bá a ṣe wáyé páàrí láàrin mo ti gbá tèmi Elédùà àti fẹ́ jẹ́ kó rí fún mi láyé nù mo ti gbá tèmi ojú mi dojú ẹ̀kọ́ mi ò ní lè sùn Elédùà ló dá kádàrá mi bó ṣe wù ló ti dára nínú ayé mi. Sáàkì ẹ mọ̀ rò bá wọn kò rí bẹ́ẹ̀ tí ń rò ó. Ó dà máa bá kíyà mi. Kábíyèsí ọmọ yìí mọ̀ ń dáná ńlá Adérìnọlá yín kan náà ni ó náà mọ̀ tí ń ṣe bí ọkùnrin. Kábíyèsí ó ní Kádérìnọlá mọ rí gbogbo obìnrin tí bá ń lọ lóun dẹnu fẹ́ kọ wọn kó wọn fi wọn ṣàyà ẹ bá sọ̀rọ̀ kan yé dójú tì wá káàkiri ìlú ṣé tí ń kàn lọ́rọ̀ rẹ̀ nù. Kábíyèsí. Lákùnmọ́ bìbọ̀ ṣé àwọn obìnrin tí ń kẹnu ìfẹ́ sí níta ni wọ́n wọ ààfin wá ni wọ́n wá fẹjọ́ rẹ̀ sùn ní àbíbò. Kábíyèsí etí ọba ń lé etí ọba lóko ìròyìn ń jẹ́ bẹ́ẹ̀. Sórí ibi tó sọdé àti ibi tó sọdé kò yé mi ìwọ́n wà á pè wọ́n bá sọ̀rọ̀. Ó ní jẹ́ bẹ́ẹ̀ wọn. Kò burú ti dàbí. Ibi tó sọdé. Kábíyèsí o. Ọkọ mi akọni. Mo ti ń wá yín káàkiri náà mo ní ibi tí olórí ó wà ní o mo fẹ́ bá yín sọ nǹkan kan lémi kẹyìn kan ní. Nígbà tí mo ní wá fara pẹ́ kábíyèsí ló fẹ́ bá mi sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó mọ̀ sí pàtàkì yẹn ni. Sọ ká gbọ́. Ìwé sọ lójú káyéèsí. Tí ọ̀fẹ́ sọ lójú tèmi ìbọn ìbáyín kẹ́ ẹ tẹ̀ ẹ̀yìn méjèèjì kẹ́ ẹ sọ. Kábíyèsí òkè òkú ló kú lé bàbá ọmọ ló lọmọ ní tó bá fẹ́ bá mi ṣẹ́jú sọ lójú yín. Ó ní wọn ló fẹ́ bá sọ ọmọ. Kò sí tó fẹ́ sọ táìmì dọ́dọ̀ yín náà ìgbà sọ lójú bàbá rẹ̀. Adékúnlé ẹ wá gbà mí ṣé òun ti jú ni. Ìwọ ló fẹ́ bá sọ. Ẹ wá gbà mí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ọ̀rọ̀ tó mọ̀ sí pàtàkì gan-an ni. Ó dá bá mi sọ̀rọ̀. Lẹ́yìn tí mo fẹ́ sọ ni wípé ẹ wá gbà mí. Ṣé rí ní òṣùpá kan lónìí èmi náà fẹ́ ṣègbéyàwó. Adékúnlé ó ṣègbéyàwó rí mi sáré èmi náà wá di ìyá ọkọ lóṣùpá kan òṣùpá kan tó ń sọ ń jìnnà pọ̀ bàbá rẹ lónìí ìlú yìí àṣẹ tó bá sì pa ládẹ́gẹ́ bó bá lọ́dún lónìí ló fẹ́ ṣègbéyàwó agbára bàbá rẹ kà yáàbù kankan yáàbù kájì yáàbù kábíyèsí ọ̀rẹ́ lẹ́gbẹ́ yìí ọmọ yìí fẹ́ ṣègbéyàwó ó fẹ́ mú ìyàwó wáyé. Sórí ètò ọkọ̀ọ̀kan sọ òye èyí náà tá a gbé kalẹ̀ náà máa wò. Ẹ kú ìjókòó ẹ̀yin ìlú mòye. Kẹ́ ẹ pé bàbá. Bí mo ṣe wá ó wù mí kémi àti kábíyèsí ká fojú kanra wa àmọ́ ńgbà ẹ ti sọ pé gbogbo ohun tí n bá ti sọ pátá kábíyèsí ó gbà ọ̀rọ̀ kan mò ń gbọ́ láàrin ìlú
tó jẹ́ kàyéfì fún mi tó sì wá jọ mí lójú. Wọ́n lẹ́yìn kábíyèsí láwọn fẹ́ sọdún àyànfẹ́. Kí ló ń jọ́dún àyànfẹ́? Nílùú wa ọdún kan ṣoṣo tá à ń ṣe ọdún kòókò làṣà ṣojú ni, àyàfi táwọn ọdẹ ò bá tún ṣọdún tiwọn ló kù. Níbo wá la ti wá gbọ́, níbo lẹ ti gbọ́ ọdún àyànfẹ́? Kò yé mi. Ẹ ṣeun bàbá, kẹ́ ẹ pẹ́ fún wa bàbá, ẹ kú àgbà, ẹ kú làákàyè, ẹ sì kú àfọgbọ́n tó. Ọgbọ́n àti làákàyè tẹ́ ẹ fi ń tó elédùà òkú nígbà. Ẹ sọlẹ̀ pẹ́ bàbá. Ẹ̀sìn ò sí ibi kéèyàn béèrè nǹkan tí ò yéèyàn. Nǹkan tẹ́ wá bí wáyé nǹkan tó dáa ni. Torí pé bàbá ti fún wa gbọ́. Ọ̀rọ̀ nípa ọdún àyànfẹ́ tí bàbá fẹ́ ṣe òótọ́ ni. Ọdún yìí dá lórí àwọn ọmọ ẹ̀ méjèèjì tí elédùà fún wọn. Ó fẹ́ ṣègbéyàwó fún wọn tí ó kó àwọn omidan lójọ tó ń wá fi ijó dá wa lára yá. Nínú àwọn omidan yìí ni ọba ó ti mú aya fún àwọn ọmọ ẹ̀. Ìrìn àjò yìí ni bàbá dàpè tí wọ́n ń pè ní àyànfẹ́. Àsìpá kò làákàyè bàbá ẹ̀mí yín ó gùn. Àṣẹ. Ẹ wò mí ó tún ṣe bí òwe wájú ẹ̀yin àgbàlagbà ẹ foríjì mi. Ṣé ẹ rí olóyè tó bá joyè tí ò bá mọ̀ tán olúwa rẹ̀ mọ̀ tí ń ṣe ni o. Kò làákàyè. Kò sì mọ̀ tó joyè lé lórí. Bàbá kábíyèsí ìjẹta ẹ ti gbàgbé pé òun ló sọdún òdòdó. Àbí bẹ́ẹ̀ kọ́ bàbá? Ó kú ìrántí. Nígbà kábíyèsí sì wàjà ọdún òdòdó bá wàjà. Ọba wa tò ní ọba Gbádégẹṣin òun náà ò fẹ́ kí tàn tòun náà parun nínú ìlú ni. Ẹ̀rí báyìí. Ẹ̀rí òun náà kọ́ tan ara rẹ̀ lẹ̀ ni. Ọdún àyànfẹ́. Bẹ́ẹ̀ ni bàbá. Bó o ṣe rere ó jèrè, bó o ṣe rere ó jèrè, gbogbo ẹ̀ yóò dìtàn. Múrí iná. Ọlápàdé. Bá mi. Iná tó jó rárá tí òkú ni wọ́n ń pè níná. Sàn yẹn ń bọ̀ wá dàkísà. Ṣùgbọ́n láìpẹ́ kiri kò sẹ́ni ó gbọ́dọ̀ fọwọ́ rẹ̀ dágbẹ̀dú. Níwọ̀n bá tí mo ń bẹ ní ilé ayé ọ̀kan sọ tí mo wáyé gẹ́gẹ́ bí jagunjagun tí mo ti ń sojú sí èmi láàrin ìlú mi. Ọgbọ́n báwọn gbogbo ohun tí ó sì ọ dáadáa ni èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. Tó bá jẹ́ pé n tó wù mí lè wù wọ́n ni so lè fọmọ bá. Bàbá mi èwo náà ọmọ bá. Adékúnlé. Adékúnlé. Bẹ́ẹ̀ ni. Àmọ́ Adékúnlé ò dẹnu ìfẹ́ kan mí. Adékúnlé ò dẹnu ìfẹ́ kan tí a jẹ́. Mo ń fi hàn gẹ́gẹ́ bí ojúṣe mi àti gbogbo agbára tí mo jogún bá lọ́wọ́ àwọn baba ńlá mi. Wọ́n fi àmì ńlá hàn. Wọ́n sì rí dájú wípé ọmọ ọba ọ̀fẹ́. Pé máa di ayé ọmọọba. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ bá lè ṣe mo mọ̀ pé ẹ lè ṣe o àmọ́ tó bá rí bẹ́ẹ̀ ṣe sọ wọn ò jọ yín lójú o ẹ mọ̀ pé ẹ bímọ yín ló máa dùn yín ṣe nǹkan tí ó jọ yín lójú fún yín nǹkan tó tóbi ni o. Kí ló ní lọ́wọ́ tó fẹ́ ṣe fún mi tí ó jọ ń lójú? Báàmì nǹkan téèyàn bá fẹ́ ṣe fún yàn iye ò kí fi hàn. Wọ́n wàá jẹ́ kó yé ọ wípé ọmọ ọkọ ni wọ́n fi sóògùn ọmọ àlè. Òní ọjọ́ àbámẹ́ta wọ́n sì ṣe ọdún àyànfẹ́ ní ọjọ́ àbámẹ́ta. Wọ́n fi ń dá ọ lójú pé gbogbo agbára tí ń bẹ ní ọjọ́ àbámẹ́ta wọ́n pa gbogbo ẹ̀pọ̀ àárọ̀ ọ̀sán òun alẹ́ wọ́n pa gbogbo ẹ̀pọ̀ wọ́n wàá gbé dúró lódìdí nǹkan gbogbo ohun tí mo bá fi ṣe fún ọ yóò bá ọ lára mu. Pé mo ti di aya ọba.
mo ṣe é. Ẹ wò ó, ẹ mọ̀ pé bímọ. Ìwọ̀n lọ sọ fún àwọn ọ̀rẹ́ mi. Wọ́n ti dayọ̀ ọba. Àti ètè débẹ̀, káfíńtì ṣe ń tà sí. Wọ́n ròyìn bẹ́rẹ̀. Adétutù. Ọ̀rẹ́ wa. Ibo ló dà? Èwo la mọ̀rọ̀ bí mi ọ̀rọ̀. Ó rápẹ̀rẹ̀ lọ́wọ́ mi oníbo ló dà. Ṣé o mọ̀ pọ́nú kò mò ń lọ rí? Oko bí ibo, sẹ́ẹ̀lì lọ lè ṣerun yín ni. Irun tí mo ti tú láti gbò. Ọlánírè ṣerun mi. Sẹ́yìn ò gbọ́ nǹkan kan ni. Wọ́n ròyìn bí èrò ṣe pìtì báyìí lọ́dọ̀ ìyàwó Aláfẹ́nwá. Bí èyí ò bá ṣerun rẹ̀ lónìí, ó lè mọ̀ ráàyè ṣerun rẹ̀ mọ́. Èmi ò ṣerun tèmi lọ́la o, lónìí mi ń ṣerun mi. Ṣé mọ́tò yìí? Ṣẹ́rí inú àbúrò wa yìí. Lẹ́yìn ìyàwó Aláfẹ́nwá, kò sí onírìírí mi tó lè ṣerun. Bẹ́ẹ̀ ni o. Bí mo bá ṣerun mi lónìí, kì í ṣe lọ́la. Bí wọn ò sì ráyè ṣe lọ́la, ọtún là ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó dáa o. Dẹ́kun jẹ́ àlọ́. Èmi ò lè ṣerun tèmi lọ́la o. Wọ́n lè ṣerun wa ní ìsìn. Oya oya ojúgbòrò. Oya oya o. Irun orí lẹwà obìnrin. Àwa obìnrin àwa níyọ̀ ayé. Bí a bá ṣerun lóge. Bí a bá ṣerun lóge. Ojú agúnrégé l'Áfẹ́nwá òun ló lóge àwa. Màmá wa òun ló nídìrí o. Ojúgbòrò. Oya oya o. Ìyá wa, ṣe mọ́tàn yìí bí igbó onídìrí bá ń bẹ nínú ìlú wa yìí, ẹ̀yin lẹ́bẹ̀ẹ́ mi ṣerun tèmi o. Ìwọ nìkan kọ́, àtẹ̀mí náà, ìyàwó ẹ ṣe kíá, kẹlẹ́ bá ń ṣerun. Ẹ wò ó, èmi náà mọ̀kùnrin bá yín mímí dùn mí. Ẹ sì fọkàn balẹ̀, èmi náà níbà gbogbo yín ìṣerun yín. Mo sì mọ̀ pé inú yín làrìnmọ́ ó ti mú yàwó. Àṣẹ o, èmi gangan. Oya oya ojúgbòrò. Oya oya o. Irun orí lẹwà obìnrin. Àwa obìnrin àwa níyọ̀ ayé. Bí a bá ṣerun lóge. Bí a bá ṣerun lóge. Ojú agúnrégé l'Áfẹ́nwá òun ló lóge àwa. Màmá wa òun ló nídìrí o. Ojúgbòrò. Oya oya o. Kí ló dé? Kí ni mo ṣe fún yín? Kí ni mo ṣe fún yín? Mo sì kankan, onídàkọ̀, onídàkọ̀. Bẹ́ẹ̀ni. Ìgbà ni wọ́n pa ẹni kò fún pàwọ́, ẹni kò fún pàwọ́. Ẹ ṣàánú mi. Lámọ̀lá. Lámọ̀lá. Láfẹ́nwá. Àwọn tí mò ń bá ṣe irun mo rí lójú àlá. Ṣé ni wọ́n pọ̀? Tó kó gbogbo ẹ̀ tó wá bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa dàbò mí. Mi ò mọ̀ tí mo ṣe fún wọn. Ibẹ̀ ṣe lánàá. Ẹbú kò ní ṣeré olóyè àmì. Ṣé o? Ṣé o? Rí mi ò ní gbàbọ̀dé wa ṣé o. Ìyá mi, ẹ fẹ́ gbé nílẹ̀ padà. Ìyá mi bó lè ṣe ṣe. Báwo ni ṣe ìyá mi? Lọ́ọ̀rì bá ń bomi wá. Bá ń bomi wá.
tó kọ́lẹ̀ tó wù yìí oorun tó sùn kalẹ̀ látìgbà yóò fojú pé àwọn nǹkan tó ti ń lò látẹ̀yìnwá ṣiṣẹ́ lára rẹ o. ìjọ èmi náà kọ gbogbo ara mi ṣe ló daṣẹ́ lẹ̀ pàápàá jùlọ gbogbo ẹ̀yìn ọrùn mi ṣe ló dàbí ìgbà tó bá ń lagi mọ́ mi ń bẹ̀ gbogbo ọ̀ka mi mo fi ń bá wọn ṣerun ṣe ló ń kú rírì ìmọ̀ bó ṣe ń ṣe mí. àìmọ̀ bó ṣe ń ṣe ọ náà la fi ní o máa gbó. ìyá mi ìpìlẹ̀ ìyá mi àwọn èrò máa pọ̀ nípa tí wọ́n fẹ́ ṣe irun. máa ń sọ fún wọn ó tẹ̀ mí díẹ̀ àmọ́ mo mọ̀ pé nígbà ara mi bá le dáadáa wọ́n mọ̀ ṣiṣẹ́ ní kó mọ̀ lọ. ìyá mi ẹ bá sì gbìyànjú kẹ́ bá wọn ṣe é. wo káre ń tiẹ̀ ìdí inú tí mo fi ní ó máa gbó díẹ̀ mo bá tún bu díẹ̀ mú bẹ́ẹ̀ nísìn ṣebí yóò lè bọ́ta yóò lè bá àwọn oníbàárà rẹ̀ ṣe. sọ́pọ̀ tó ń bẹ ń ta ni. wọ́n pọ̀ ń ta ìyá mi. ó dáná jẹ́ ń yọjú sí wọn. ìyá mi kí ló dé. kíni ìyá mi kíni ìyá mi ìyá mi ẹ dìde ìyá mi ìyá mi ẹ dìde ìyá mi. àkó àtẹ̀mọ́ra àsìkò ara fẹ́ra kù tí láfẹ́ ń wá ikú láfẹ́ wá ẹ̀yìn nìkan kọ́ ló dùn pàápàá jùlọ gbogbo àwọn omidan tí mo bá dìrun ó dùn gbogbo wọn àmọ́ ọ̀sẹ̀ ẹ̀fá tí gbogbo àwọn babaláwo máa ń dí táwa àgbààgbà sì máa ń wà pẹ̀lú wọn ó kí wà ń lọ ó ní a sọ fún yín pé ọdún àyànfẹ́ tá ẹ fẹ́ ṣe ẹ̀sùn wájú kẹ́ ẹ wá pe gbogbo àwọn omidan tí láfẹ́ wá dirun fún lásìkò tẹ́ ẹ fẹ́ sọdún àyànfẹ́ kí gbogbo wọn ó ṣe lédè lẹ́yìn rẹ̀ kí wọ́n wá bẹ̀rẹ̀ látàárọ̀ títí dọjọ́ kejì eléyìí ni ó wà lé ẹ̀mí láfẹ́ wá jáde kúrò nínú wa tí ikú rẹ̀ ò fi ní jákùfà nínú ìlú wa. ẹ ṣeun bàbá ọ̀rọ̀ lẹ́sọ̀ ẹ̀kọ́ àgbà àgbà ò sì ní tán lórílẹ̀ ẹ wò mí ikú láfẹ́ wá ó bá wa lójijì ṣùgbọ́n kò sí ní ta lè bílẹ̀ dú àfà láfẹ́ wá tó jẹ́ pé tí mo bá kọjá lọ láàrin ìlú bí mo bá déwájú ilé láfẹ́ wá bí gbogbo àwọn ọ̀dọ́ ò sì mọ gbáyún rèé èyí tí ń jẹ jíjẹ èyí tí mímú mu ó dàbí ó dáa dé wọn tó máa kọrin fún tí n bá ń ṣe òun lọ́wọ́ fún àwọn ọmọdé ẹ wo ó ti ṣẹlẹ̀ kò sì sí ní tá a lè ṣe sí i àṣepa ọ̀rọ̀ rí o wọ́n ní a sún ọdún àyànfẹ́ síwájú èwo ni ṣíṣe. ẹ ṣeun ifá ìparọ́ ọ̀pẹ̀lẹ̀ ṣèké ifá ní sálátọ̀nà ẹni tíyẹn fi ṣìwàhù ohun fá ni bàbá wa jẹ fún wa ohun tí fá sọ gẹ́lẹ́ ni bàbá wa fún wa gbọ́ ṣùgbọ́n bàbá bó ṣe rí ẹnìkan jáwádé o á pè gbogbo àwọn òjòyè yòókù jọ á forí korí á fi kùn lukùn gbogbo nǹkan tá a bá jíròrò láàrin ara wa á fún kábíyèsí gbọ́ léyìí tí mo nígbàgbọ́ wípé ohun tá a bá sọ fún kábíyèsí ni kábíyèsí ó gbà láti sún ọjọ́ yìí síwájú ìyẹn ọjọ́ àyànfẹ́ ká fi sì dárò ẹni rere tó lọ. kò jù báwọn náà. ó mà ṣe o láfẹ́ ń wá dẹ́ni àná ó mà ṣe o
àná aṣorílóge onídìrí o òògùn o lábẹ́ ń wá ò dágbére kó ń lọ òògùn o lábẹ́ ń wá òkúkú fún wa lára ó dìgbà o irun tó dìlé wa lórí àtìtù àfi ń ṣe lédè lẹ́yìn rẹ̀ ni irun tó dìlé wa lórí àtìtù àfi ń ṣe lédè lẹ́yìn rẹ̀ ni láfẹ́ ń wá ó dìgbà ó dìgbére láfẹ́ ń wá ó dìgbà ó dìgbére àwa ò lè rí mọ́. aṣorílóge onídìrí o òògùn o láfẹ́ ń wá ò dágbére kó ń lọ òògùn o lábẹ́ ń wá òkúkú fún wa lára ó dìgbà o irun tó dìlé wa lórí àtìtù àfi ń ṣe lédè lẹ́yìn rẹ̀ ni irun tó dìlé wa lórí àtìtù àfi ń ṣe lédè lẹ́yìn rẹ̀ ni láfẹ́ ń wá ó dìgbà ó dìgbére láfẹ́ ń wá ó dìgbà ó dìgbére àwa ò lè rí mọ́. ó mà ṣe o láfẹ́ ń wá dẹni àná ó mà ṣe o láfẹ́ ń wá dẹni àná aṣorílóge oní. dẹni àná ó mà ṣe o láfẹ̀wá dẹni àná aṣorílóge onídìrí o ó kú o láfẹ̀wá ò dágbére kó ń lọ ó kú o láfẹ̀wá ò kúkú fún wa lára ó dìgbà o irun tó dìlé wa lórí àtìtù àfi ń ṣe lédè lẹ́yìn rẹ̀ ni irun tó dìlé wa lórí àtìtù àfi ń ṣe lédè lẹ́yìn rẹ̀ ni láfẹ̀wá ó dìgbà ó dìgbére láfẹ̀wá ó dìgbà ó dìgbére àwa ò lè rí mọ́. aṣorílóge onídìrí o ó kú o láfẹ̀wá ò dágbére kó ń lọ ó kú o láfẹ̀wá ò kúkú fún wa lára ó dìgbà o irun tó dìlé wa lórí àtìtù àfi ń ṣe lédè lẹ́yìn rẹ̀ ni irun tó dìlé wa lórí àtìtù àfi ń ṣe lédè lẹ́yìn rẹ̀ ni láfẹ̀wá ó dìgbà ó dìgbére láfẹ̀wá ó dìgbà ó dìgbére àwa ò lè rí mọ́. ó mà ṣe o láfẹ̀wá dẹni àná ó mà ṣe o láfẹ̀wá dẹni àná aṣorílóge onídìrí o ó kú o láfẹ̀wá ò dágbére kó ń lọ ó kú o
lábẹ́ ń wá òkúkú fún wa lára ó dìgbà o. aṣọ ìlóge onídìrí o ó kù o. lábẹ́ ń wá òdágbére kó ń lọ ó kù o. lábẹ́ ń wá òkúkú fún wa lára ó dìgbà o. irun tó dilé wa lọ. àjáforí pitú ọ̀dẹ̀dẹ̀ afàyàfà ìpẹ́pẹ́ múrúmọ̀ fẹnu sọ́gi ló kọ́ tá a pa àwọn ohun mọ́. wọ́n dó ìkápá apá òkápá wọ́n dó ìkóse apá òkóse wọ́n dó ìkákànga kò ṣeé kó sí òwìwí lẹ́yọ ọkún ọ̀mọ̀ràn abínújẹkù ekò ló wọ́lọ́wọ́lọ́ tí ń bẹ lájà alẹ̀. má gbé dìde sókè ìkòkò ló mú. bá mi. bọ́ gbogbo aṣọ tí ń bẹ lára rẹ lẹ̀. lọ́sàn-án gangan láàrin ìlú. ẹnìkan kan ò ní rí ọ. kí ni yóò túmọ̀ sí. bọ́ kí ni tó ní bọ́. àbí mi kí mo bí ọ. bóyá gbé. kábíyèsí ọ̀rọ̀ tí mò ń béèrè lọ́wọ́ yín kò fa kẹ̀kẹ́ mi sí mi ìbéèrè lọ́wọ́ àwọn ọmọ wa ni mò ń béèrè lọ́wọ́ yín àbí ẹ fẹ́ ṣe ọdún àyànfẹ́ fáwọn ọmọ mi ẹ fẹ́ ṣe ọdún àyànfẹ́ fọ́mọ mi tó fẹ́ yín àyàwó ẹ jẹ́ ìwé tó fẹ́ yín ìyàwó náà àwọn méjèèjì ká mọ̀ bá a ṣe fẹ́ gbáradì fún un. kábíyèsí ẹ wo òṣùbà mi rèé bóyá bí mo ṣe béèrè lọ́wọ́ yín ló bí yín nínú ẹ má bínú àmì èmi tí mò ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín náà tèmi yé mi ẹ má bínú kábíyèsí ẹ gbà ẹ má bínú. ẹ ṣeun. Àbùkẹ́. kábíyèsí. tó bá di ọjọ́ ọdún àyànfẹ́ èèyàn mẹ́ta ni ó yan ìyàwó. Adékúnlé yóò yan ìyàwó. Adérìnọlá yóò yan ìyàwó. Èmi ọba Gbádégẹṣin wọ́n yan ìyàwó. kábíyèsí ẹ fẹ́ yan ìyàwó. bẹ́ẹ̀ni wọ́n dá lábà. ibi tá a wí là wà yìí o. ààfin ọba Gbádégẹṣin la wà yìí o. ìlú ọba dára la wà yìí o. ọlọ́mọdé ó ṣubú ó ní ṣubú ó ní fẹsẹ̀ kọ́. ẹ̀rù ọba ni mo bá ọba tó. kábíyèsí ọba tó ọba tó. mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je mo jìnnà sọ́ba lẹ́sẹ̀ mẹ́fà arọ́bà bí ilẹ̀ bá ń pa yóò bá bàbá ẹni tí ń bínú
òkú bíbí rẹ nílé ìyá nílé bàbá rẹ òkú bíbí rẹ. Ìgbà ọdún kan ni ìgbà ọdún kan ni o ẹ̀mí rẹ̀ á sọ̀kọ̀ ọdún gbogbo. Ìgbà ọdún kan ni ìgbà ọdún kan ni o ẹ̀mí rẹ̀ á sọ̀kọ̀ bọ́bá dúró ọwọ́ rẹ̀ á tó bọ́bá bẹ̀rẹ̀ ọwọ́ rẹ̀ á tó ẹ̀mí rẹ̀ á sọ̀kọ̀ ọdún gbogbo. Ìgbà ọdún kan ni o. Kí là ń fọ́ ọba pé? Kí là ń fọ́ ọba pé? Ọba tó tóbi àró. Ọba rẹ̀rẹ̀ bí oṣù. Ẹ̀mí olóyè àgbo. Kí là ń fọ́ ọba pé? Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Gbogbo ìlú Ọbádára. Mo kí yín o. Ẹ̀yin ìlú mòye, mo mọ̀ kí yín. Mo ní kẹ́ ẹ bóde wá pé mo fẹ́ fẹ́ obìnrin fún ọmọ mi. Gbogbo yín sì túyáyá ẹ túyáyá. Ẹ bóde, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìlú yìí ò ní bàjẹ́. A rí bá ti ṣe, a rọ́nà gbégbà. Ẹ wo ẹ̀yin omidan wa. Mo fẹ́ kẹ́ ẹ di orí yín mú kórí yín ọyàn tó dáa. Kábíyèsí. Ẹ wo gbogbo ìlú Ọbádára, pàápàá ẹ̀yin obìnrin wa tí ẹ wá díje. Ọmọ mi Adérìnọlá òní ọ̀fẹ́ mi. Àbádẹ́rìn ò sí. Nígbà tí ẹ̀wá jọ káwájọ́ dẹ̀. Wọ́n lọ. Wọ́n lọ. Mo ní ẹ padà wá. Àwọn aráàlú yìí sì fẹ́ rí bínú mi. Wọ́n bínú. Wọ́n bínú. Ṣògo apá bàtà pa jìnwìnjìnwìn etí ẹ̀. kan ìdíje àjòbúkọ ọmọ àgùntàn gògidì àdàgbò ọmọ àṣewọ tó mójúlé koko ṣàánú mi kò bàjẹ́ lájú àwọn bàbá rẹ̀ mọ́jọ́ ò bàjẹ́ lásìkò tiẹ̀ mọ́ sínú bí. Àmọ̀kẹ́ ó ti bọ̀ ẹgbin ta lémi ń kó sì tá dànù. mo tàtàkùtà kò bàjẹ́ láyé àwọn bàbá rẹ̀ mọ́jẹ́ lu òtún mọ́ ọ lórí. èmi ọmọ agbọ́n má gbọ́n tó ọmọ agọ̀ má gọ̀ jù òkìkí ọlá ṣe bí ẹni gọ̀ wọn mọ̀ pé ṣe ló ń dìbò ń kó ṣe yìí ẹ̀yin ẹ̀ṣọ́. mọ́ pàṣẹ kábíyèsí mọ́ pàṣẹ ṣàánú mi mọ́ pàṣẹ torí Ọlọ́run jẹ́bú bẹ́ẹ̀. ẹ rí gbogbo àwọn obìnrin tí wọ́n wá yín lánàá fún díje wọn ẹ lọ mú wọn ní kọ̀ọ̀kan kẹ́ ẹ sì tì wọ́n mọ́nú túbú.
ètò bá wà bá yín lágídí o kẹ́ pa. kábíyèsí àwọn ọmọ lọ́mọ kábíyèsí kábíyèsí àwọn ọmọ lọ́mọ kábíyèsí ẹ máa lọ ẹ gbà mí kábíyèsí mo ṣe kó ṣe tó kábíyèsí ẹ gbà mí tani wọn sọ pé ẹyẹ lóye. ṣe jẹ́jẹ́. èmi lóde tó kàn kì mí gírì báwọn. sórí wàhálà ti ṣẹlẹ̀ ní ìlú ìdágìrì ti wọ̀lú wá gbogbo ẹ̀yin omidan tẹ́ wá síbi ọdún àyànfẹ́ pátápátá gbogbo yín ni kábíyèsí ní kí wọ́n lọ mọ́ kó wá kí tún wá ṣe kíkú lásán wọn ní tán bá ti ń kó yín kan mọ́ kó yín dà sínú túbú ẹ̀yin tẹ́ ẹ̀ bá wá gbà kí wọ́n mú yín kábíyèsí ní kan pa yín dànù n sì fẹ́ jẹ́ kó kú ìdí nù tí mo fi wò pé kí n tètè mú ọ sá kúrò nínú ìlú mo wá fẹ́ jẹ́ kó lọ sílùú àmọ́ náà tó bá wà lágbègbè ọ̀dọ̀ wa bóyá lóde àwọn ọ̀rẹ́ mi kan kó sáti ẹ̀ lọ fara pamọ́ síbẹ̀ títí tí gbogbo ohun tí ó rùn lẹ̀ tí ó fi tán ó kúkú mọ̀ pé tí kábíyèsí bá ní pé kí n mú obìnrin ẹyọ kan lọ́jọ́ náà lọ́hùn ó mọ̀ pé kò sóbìnrin míì tí mò ń láyé mi tó ju ọ lọ ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀ mi sì fẹ́ jí okú dákun. ilé lọ o mo kú wọlé jẹka tí ò jẹ ká sọ gbogbo Ọlọ́run mi tí n bá wá fi ọlẹ bó láyé mi ó ṣe rí. kò sí tí ó sí ọ. wo èmi ò kọ̀ kí wọ́n pa mí torí tiẹ̀ o mi ò lọ́bi kankan o. ó tiẹ̀ ní kú akérè tó ń sọ̀rọ̀ báyìí àwọn àgbàlagbà ní àdádé ni tó pírá kódékódé ńlá tàkòtò kí gbogbo ohun tí ń rùn lẹ́yìn kó fi tán ni ó dé padà sínú ilé o tún bọ̀ dákun dọ̀ aya mi dákun aya mi dákun. ó dáa mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ rẹ̀. kí ló tó fẹ́ tọrọ wá tí ń pẹ́ jù bí. gbọ́kàn mi lè balẹ̀ náà ni. kí ni tó fẹ́ tọrọ. mo fẹ́ kó sí mi láṣọ wò mo fẹ́ ká ní ìbálòpọ̀ àkọ́kọ́ gbọ́kàn mi lè fi balẹ̀ pé ò kájọ lájọṣepọ̀. dákun ọkọ mi. ibi báyìí náà dáa. ibi náà tó dáa. kòkòrò ṣàpín tó fẹ́ mọ̀ ibi náà tó dáa. ṣé kí gbígbé òní gún ọ lẹ́yìn bí báyìí. mo mọ́ra. ó mú mọ́ra. kò sí ń tọ́ lọ́rọ̀ lẹ́sẹ̀. ó fẹ́ mọ bá a sùn.
bóyá bẹ́ẹ̀ kọ́ lọ́gbà ẹ̀jẹ̀ àgbà báyìí ẹ̀jẹ̀ àlọ́ ẹ̀jẹ̀ àlọ́. ẹ má jà tí ì lọ èdè olédè èèyàn mẹ́rin papọ̀ lẹ́ẹ̀kan náà bẹ́ẹ̀ ni ilé balógun la wà yìí ọmọ balógun náà sì ń bẹnu wọn. ó yá ẹ̀gbọ́n nílò ẹ lọ ìjọ ọmọ balógun láti. mo máa ń rò pé èéfé ìbọn ó ti dẹ ọpọlọ rẹ. nǹkan kò ṣe mí n bá fẹ́ dá wà lálẹ́ nìkan mọ tí mò ń ṣe mọ́ ẹ̀yìn mi ní mọ tí ì ṣe mọ́. ó ti júbẹ̀ wọ́n lọ a ò rí o àárò náà o. a jẹ́ pé ó ti forú bójú sá lọ́nu ẹja lọ ẹja gbàgbà. àwọn ẹlòmíì pọ̀ ó kárí ọmọ jagunjagun. ọmọ ìmọ̀ làyà. àyà kò ní. táwọn wọ fún. ikú mà ní kì í máa sánu ikú ń gbọ́ sẹ́yìn kọ́ máa sá lọ. ikú wà bàbá rẹ̀ ikú wà ìran yín kí lẹ fẹ́ èmi rèé. kábíyèsí ń pàṣẹ ìwọ fẹ́ rọ àṣẹ ọba kábíyèsí ní omidan tí ò bá sun àfin lónìí àfi kó sun ọ̀run tí ìlú bá ní alẹ́bí. tó bá làwọn ò ṣe àwọn èéfín iná láti jí lọ́rùn. jagunjagun àpò orúkọ sọ́ọ̀rì tí wọ́n yọ bá ní gbẹ̀jọ gbẹ̀yìndínlógún ẹ wọ ẹmu kí wọ́n ti tẹ̀lé. ẹgbẹ́. kí ni bí yàn bá mọ́ pọ̀lọ̀ tí ò jọ kọ̀ọ̀kan èèyàn ń jùlẹ̀ ni ẹ jù mí lẹ̀. mo pa yín ẹ mú ẹ kí ẹ lọ bí ọ̀bẹ̀rẹ̀ pé ni káni bàbá ti ń nílẹ̀ yìí ogun wo lẹ ti jà rí ọmọ ọba ológun ni mí wọ́n rọ̀ mí wọ́n ná ogun wọ́n lè pa yín mo lè ní kí ẹ má mi mọ́ ẹ wá dé ẹ mú ẹ kì í ẹran bí ọ̀rẹ́ lẹ pé ni ikú pa yín. ikú ló fi ń ṣeré yìí. kì í sárun. wàhálà àwọ̀ fà lónìí orí rẹ burú. àwọn ẹbí rẹ ló bá fa wàhálà ìlú bàbá rẹ ló bá fa wàhálà. ẹyin bá kí ló dé ẹ jẹ́ mi fi ọkọ̀ àbọ̀ yín ṣeré ọlọ́run yín wá ọmọ ọba ológun lèmi mo jiná dénú gangan ni. gbọ́ngàn àdéhùn àdéhùn àgbọ̀dàdé ìlú ọ̀lọ́run òdìgbà àlẹ̀kẹ̀ adébọ̀ eyín ló ṣe èyí àdéhùn lọ rẹ̀ bá ọlọ́mọ sórí igi ọ̀rọ̀ wọn dà fò mọ́ àfọwọ́ tí wọn ò légbò ìlú ní bàtà. akẹ́lẹ́ dìbò akẹ́lẹ́ dìbò máàkì àṣà olóògbé ló kú oníṣùgbọ́n ọmọ ọlọ́kọ ọlágbàdo bàgbọ́bàgbọ́ lẹ́gàn ọ̀nbílẹ̀ rẹ̀ gbèsò dédé àbágbẹ́ oníyẹ̀ burú ni irọ́ ni a máa ní ìṣúlọ́kọ ni. ẹ wo àwọn èèyàn pọ̀ yálọ àwọn èèyàn pọ̀ àwọn ẹ má jẹ́ wọn lọ. iṣẹ́ ọba ọ̀dẹ́ mọ̀ jẹ́ iṣẹ́ ọba ọ̀dẹ́ mọ̀. burú ọmọ àlè ọ̀kẹ́ wẹ̀rẹ̀ ọ̀kẹ́ àwọn ti bẹ̀lẹ̀ yìí o àwọn ti bẹ̀lẹ̀ ààyè fún yín àní ní ìlú wá náà lọ́jì tó bá làwọn ṣe àgbájá ń gbọ́dọ̀ fún ìfọ̀sánrìn tí kí wọ́n bá ń gbẹ̀rẹ̀ ẹ̀jọ́ ẹgbẹ̀rúndínlógún ẹ̀tọ́ lọ ìmọ̀ tún mọ̀ jọ ìmọ̀ wọn ò ní dalẹ̀ ìmọ̀ wọn ò ní dalẹ̀ nígbà àwọn ọkùnrin tá a kóra wa jọ pé bá a ti ṣe rèé táwọn kan wá lọ ń gbẹ̀yìn gbẹgbọjẹ àmọ́ tó dé mi lójú lékè ni wípé o bójú bá farabalẹ̀ yóò rí mú o. ọ̀rọ̀ yìí ǹjọ́ ń jẹ́ mọ̀ pé mi gangan ló kọ́ jù
nígbà tèmi àti ọládé púpọ̀ tá a rèé gbowó bàtúbàtú tá a sì rèé gbé pamọ́ tí wọ́n wá lọ bẹ̀ tí wọ́n rèé powó lẹ́yìn mi láì pè mí sí. irú ẹ̀ rí o. n tẹ́mi kan tẹ́mi mọ̀ ní pé ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹ̀ ń bá dalẹ̀ ló balẹ̀ lọ. ṣé wàá rí o ohun tèmi ó sọ fún yín ni pé ẹ má jẹ́ ọmọ pé ni mo wá sófo. bíbí wa ọjà wa ti kó sí bàbá. ìdí òṣàkókò làṣàṣojú ti jóná o. jóná bò ó ti jóná tó dé irú. bẹ́ẹ̀ ni ìyá wa ó jóná. ẹ̀yin náà ó jóná pẹ̀lú ẹ̀. iná òdì méjì yóò wá jó làwùlàwùlàwùlàwù. kí ló adé kí mo ṣe fún ọba tó fi jọ́mọ kan aṣọ tí mo ní ló wá gbẹ̀mí ẹ̀ lójú ayé mi kí mo ṣe fún ọ kí ló dé. ìwọ ló ní kí wọ́n wá pamọ́ mi máa ń lójú àbí bẹ́ẹ̀ kọ́ ẹ ti jẹ́ tán èmi mo wí bẹ́ẹ̀ alárààrùn kì í dájọ́ méjì elérùwá ayé kì í dájọ́ méjì òní gangan lọ̀rọ̀ sọ èmi rẹ ni. igun ìgbénu ilé kádùn ìrẹ̀ ìgbénu sàkóṣù èmi gbadégẹ́sí lọ́wọ́ bá lọ ń sọ̀rọ̀ sí kàṣàkàṣà èmi. kí ẹ ọ̀tá ẹ ṣòfò dànù èmi mo wí bẹ́ẹ̀ kí ẹ ní sí ẹ rí ẹ jẹ sọ lónìí. ìwọ ẹjẹ ìjẹwọ iná ti mi lára mi. kí ni èmi ló ṣe yín. èé ṣe. olóyè kí ló ṣe. kí ló dé. jẹ́wọ́. jẹ́wọ́. ẹ jẹ́wọ́. ẹ jẹ́wọ́. ẹ ṣàánú mi lórí kábíyèsí n ò ní ìyá láyé mọ́ ẹnìkan tó tún kù mí kù rèé ẹ dákun ẹ má jẹ eyín ọkàn mi ọ̀ka. Àrẹ̀mọ ṣó tún yẹ kó o máa ṣe bí èmi ṣé bí wọ́n ṣe rí ní ọ̀run tí o wá wò wọ́n nù ẹ̀yin kábíyèsí ẹbu tí mo ní kẹ́ ẹ ló ń jẹ̀ka bó ló ti ṣe lára yín. ó yàtọ̀ àmọ́ àwọn san yìí ò rí bó ṣe yẹ orí. díẹ̀díẹ̀ náà ni kò tí ì ṣe bí ṣe ń ṣe ẹ fọkàn balẹ̀ yóò ṣe bẹ́ẹ̀. apá ńlá ni mi ti ń so bí agódẹ. pẹ̀lẹ́ kábíyèsí. ọ̀pàkú ni mi ti ń sojú ọ̀bẹ. agẹ́rùkúdú ni mi ti finú igbó ṣe lé. àgbà òkété ni mi ti sòwúrò títí ṣe yẹ̀wò. kábíyèsí ẹgbà gbòòyì ọ̀yá ẹmu díẹ̀ ń bẹ̀. ẹ pẹ̀lẹ́ kábíyèsí. ètò ẹ pẹ̀lẹ́. ètò ẹ pẹ̀lẹ́. kábíyèsí bò lórí. kábíyèsí ẹyẹ sọ̀rọ̀. ògbé kan. ọ̀ya ẹgbẹ́ apá sókè ẹgbẹ́ dáadáa ẹgbẹ́ dúró báwọn. kábíyèsí gbapá. Àrẹ̀mọ kí ni mo sọ fún ọ. ṣé ẹ mọ̀ yìí pé. bá mi gbapá. èéfín tí mò ń fi sí wọn láàyè ají ọlọ́tanu. kókó báyìí ni. kábíyèsí ẹ ṣe sùúrù. ẹ pẹ́ kí o ní sẹ́yìn. ó ní ají ọlọ́ta ní ají ọlọ́ta o ají ọlọ́ta o. Àrẹ̀mọ ibi àwílàdé yìí sórí ìpèsè tó wà lọ́wọ́ rẹ yìí ìpèsè àwọn ayé ni
wá gbé lọ sóríta mẹ́ta báyìí tó o bá ti gbé dọ́hùn tó fi díẹ̀ kanlẹ̀ báyìí ọ wà dúró díẹ̀ tí àmì aró fi sọ táàmì aró ọba tí ì sọ má kú òun bẹ́ẹ̀ o. tó túmọ̀ sí pé tí n bá ti fi díẹ̀ kanlẹ̀ àmì aró sọ mi. bẹ́ẹ̀ ni ọ̀dà kò lọ. ṣùgbọ́n táàmì aró ọba tí ì sọ má kú òun bẹ́ẹ̀. ó ti yé mi ọ̀yá ọ̀yá ó dà kò lọ. ṣe kámákámá ó dà. kábíyèsí ẹ fọkàn balẹ̀ nǹkan kò ní ṣẹlẹ̀ yìí fún wa. òòṣà olùkókó ìgbà ṣe yí ẹ fọkàn yín balẹ̀. kábíyèsí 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 báàmì àwọn ọ̀dọ́ kọ́ mi lẹ́sẹ̀ ní kọ́kọ́ mi lẹ́sẹ̀ ní kábíyèsí kábíyèsí ẹ̀dọ́rùn mi kábíyèsí mọ́tò kábíyèsí àgbẹ̀rí kábíyèsí ọ̀gbọ́dọ̀ kú ọ. báàmì ti dákẹ́. ìyálóde ọ̀tún. àwọn olóyè ọgbà bí mo ṣe ń ṣàlàyé fún wọn tó pé ká máa sún kínní kẹ́rẹ́kẹ́rẹ́ bọ́tún bá jẹ kó sì ọjẹ kájagun náà jẹ kí gbogbo wọn takú wọn ní kò tẹ́ ẹ lọ́rùn wọn ní bó ṣe wà náà ní káfílẹ̀. ẹyin káfílẹ̀ bẹ́ẹ̀ bí bá a ní kán wá soríire ni ká gbé wọn sípò ọ̀la wọ́n sì láwọn ò fẹ́ já fún wọn lẹ̀ kájọ máa wòra wa ràn kò sí jà ń bẹ́ẹ̀. ọ̀dà ṣùgbọ́n èrò kan tó wá sọ̀kan mi. ẹ ṣáà wò. ṣé ẹ pé ọba tó gorí ìtẹ́ yìí ṣé ẹ mọ̀ pé kọ́ làárẹ̀ mọ́. òótọ́ ni. àìwá lárẹ̀ mọ́ òun lẹ́nu tí a ó fi gbòòrò. bó o láṣẹ wá sí. ọ ṣeun a wàá sọ fún pé kọ́ lọ òdi òòṣà kọ́ lọ tọrọ tó bá fẹ́ ṣé o sì mọ̀ pé àǹfààní kan ṣoṣo ló ní ẹyọ nǹkan kan ṣoṣo ló lè béèrè àrẹ̀mọ ni ó sì fẹ́ béèrè. bó bá wá béèrè àrẹ̀mọ tó ṣàbá ti fún un ó ti kú ọ̀nà ìṣòro nù. ìyálóde ó ṣẹ̀ṣẹ̀ wọnú ìṣòro ni èmi ọ̀dọ́gbọ́n sí i tó bá ti lọ béèrè àwọn àdọ́gbọ́n sí i. irú ọgbọ́n wo làá wà dá sí. ìyálóde. olórí kí ló dé. ó ti ṣe bó ṣe máa ṣe o. kínú. oyún ni. ó tún ti wálẹ̀. bẹ́ẹ̀ ni o. oyún eléyìí náà tún wálẹ̀. Elédùà. Olódùmarè kí ló dé tó ń fi irú nǹkan báyìí dá mi lọ́lá kí n tó dépò ọba lóyún tí ń wálẹ̀ lára ìyàwó mi mo tún wá dépò ọba tán oyún tún wá ń wálẹ̀. Má sunkún mọ́. Èmi náà mọ̀ pé bá a ṣe wáyé páàrí láàrin lè ṣe bọ́ lè ṣòro. Má sunkún. Mo mọ̀ pé lẹ́gbàá ó padà ṣe tí ó dòó. Mọ́ ro iye tó ti ṣẹlẹ̀ sẹ́yìn èyí tí yóò padà wáyé tí ó dúró kò ní kó má sunkún mọ́.
ṣé n ò ní padà ṣe tó lóye ọ̀tún sọ fún mi báyìí kí n lọ sí Diosa Coca-Cola sásojú. Ipò tí mo wà yóò tẹ́ mi lọ́rùn. Kò wù mí kí n tó báyìí kí n má tí ì bímọ. Omi lomi adágún. Omi lomi odò tó ń sàn. Bẹ́ẹ̀ sì ni omi lomi tí ń bẹ nínú àmù. Omi adágún dúró gidi. Omi odò tó ń sàn ó ń lọ wọ́ọ́rọ́wọ́. Omi inú àmù ní ń dọ́kẹ́ èèyàn tọ́kàn fi ń balẹ̀. Elédùà, má ṣayé mi láyé omi adágún. Má jẹ́ ń dúró gidi. Ó yẹ kí n bímọ láyé. Màá dédé òòṣà. Bẹ́ẹ̀ ni, èmi àti Coca-Cola sásojú á bára wa ní gbólóhùn. Ẹ ṣàánú mi o. Ẹ dákun ẹ ṣàánú mi o. Òòṣà Coca-Cola sásojú. Ẹ dákun ẹ ṣàánú mi. Ẹ̀yin onílẹ̀. Ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, ìbà gbogbo orúnmọlẹ̀ tí ń bẹ nínú ọgbà yìí pátápátá. Mo ṣèbá yẹn ẹjọ́ ojú mi ṣe o. Torí pé yeye ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Èmi kábíyèsí, ọba Gbádégẹṣin. Mo sáwá báyìí ni ẹ dákun ẹ gbà mí torí yeye ọmọ ní gbọmọ bẹ́ẹ̀ ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà ẹ dákun ẹ ṣàánú mi. Nǹkan ti ṣe mí kó tó di pé mo dépò ọba ó yẹ kí n lárẹ̀ mọ́ ṣùgbọ́n bó ṣe wẹlẹ́dùà ní sọ́lá rẹ̀. Ẹ dákun tí n bá wá rí ọmọ bí mo lè má pẹ́ nípò àwọn bàbá mi kò sì wù mí kọjú tì mí kò wù mí kí wọ́n lé mi kúrò lórípò ọba ìdí rèé tó fi sọ pé nǹkan ẹyọ kan péré ni mo gbọ́dọ̀ béèrè lọ́wọ́ òòṣà nǹkan ẹyọ kan náà ni mo wá béèrè yìí o. Ọmọ kó sì jọkùnrin torí pé tí wọn bá lárẹ̀ mọ́ ó ṣeéṣe kí n má pẹ́ lórí ipò ọba ẹ dákun ẹ ṣàánú mi. Kókó làṣà sojú o. Kókó làṣà sojú o. Kókó làṣà sojú o. Ẹ yọ̀ǹda ọmọ fún mi. Ẹ má pa mí lẹ́kún alẹ́. Ẹ yọ̀ǹda ọmọ ọkùnrin fún mi. Ẹ má jẹ́ kí wọ́n lé mi lórí ipò ọba. Ẹ jẹ́ orí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ó ṣe bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ó ṣe bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ó ṣe bẹ́ẹ̀ o. Ẹ dákun ẹ yọ̀ǹda ọmọ fún mi. Ẹ jẹ́ ó ṣe bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ó ṣe bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ó ṣe bẹ́ẹ̀ o. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú.
rántí àrò àlùkò dalẹ̀ kò rántí oṣù. mo rí i pé òòṣà kókó làṣà sójú mo rí tara rẹ̀ gbóná èmi kọ́ o kábíyèsí ọba Gbádégẹṣin ló ní kí n dá mi gbóná lé ọ lórí ó lọ́mọ tó ń fẹ́ ọlọ́mọ akíndanidání ọmọ dẹ̀dẹ̀rìn súpo ṣùgọ́mù akínradàràdà ọ̀dọ̀yọ̀ ń datọ́ dẹ̀dẹ̀rìn ó ní lòun fẹ́ o èyí tó ń wí lẹ́ẹ̀kan ó lóun padà o ó lóun ọ̀mọ́ bóun ṣe wá wí ó ní fi wá bóun sọ mo ti sọ báyìí o dẹ̀dẹ̀rìn akíndanidání òmùgọ̀ súpo ọ̀dọ̀yọ̀ ló lóun fẹ́ o tó lóun fẹ́ nu o bá ń gbà bẹ́ẹ̀ fún o dẹ̀dẹ̀rìn lọ́fẹ́ o òmùgọ̀ ọtí gbọ́ òṣàkóńkó làṣà sojú bá a mú sẹ́nà ṣe ní kíákíá o dẹ̀dẹ̀rìn súpo ọ̀dọ̀yọ̀. ọ̀tún àkàlẹ́ àdúpẹ́ mo ní kí ni tó tún wá kàn báyìí bí abọ́rọ̀ dé. kí ni tán lójú ó kú ní bá ń rò ìgbésẹ̀ kan ní ìgbésẹ̀ kejìlá tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ṣé n sọ fún ọ olórí ọ̀kan àlà ní ìsìn bẹ́ẹ̀ ni. olórí ọba wa ń bí. ọmọ ẹni tó ní tó fẹ́ wá sí. ilẹ̀ tó ti ṣú. ilẹ̀ oṣù ibo nìkan ń dùn wọ́n máa wòran. olórí. kábíyèsí ayaba. kábíyèsí o. ó ń ṣe yín náà ni mo gbọ́ ni mo ṣe wá àmọ́ wọn mọ̀ pé ìbáyà lóde ń bí. mo ṣe wá bá lè jà lóde yìí kò sí fòyà fún ọ kò sí kankan tá a jọ ń ṣe tàbí tá a jọ ń sọ tí ìyálóde ọmọ ń pẹ́. bẹ́ẹ̀ni. ó dàbí wá tó wá lálẹ́ yìí ìyálóde ló ní ká ṣètò pé ó ṣe wá lálẹ́ yìí. bẹ́ẹ̀ni. tá a wá pè ọ́ fún kò le. sọ́ọ̀mù yìí pé abirùn ni ọmọ rẹ. bẹ́ẹ̀ni bàbá àmọ́ kò wé mi náà bẹ́ẹ̀. kò sẹ́ni tí ìlú rẹ̀ wò gbogbo ohun tó ṣẹlẹ̀ hàn ṣẹlẹ̀ yìí kábíyèsí. bẹ́ẹ̀ni. ṣé ìwọ ọmọ yìí pé ń tọ́ lọ béèrè lọ́wọ́ òdì òòṣà ló ti tọrọ ọmọ nígbà tí ó wàá tọrọ ọmọ ń tó béèrè lọ́wọ́ òòṣà ń lò sá fún. bẹ́ẹ̀ni. ọwọ́ àpà ni kò bàjẹ́ pípè tá a pè ọ́ àwa fẹ́ kó o ní àrẹ̀mọ láyé ó jẹ́ pé ọmọ rẹ báyìí tí ó gorí ìtẹ́ lójú ayé rẹ. tí wọn náà lè jẹ ìyá ọba. ó wù mí kí n di ọba. ó di ọba agbára lọ́wọ́ Ọlọ́run agbára náà ti ń tẹ̀lé. bẹ́ẹ̀ni pẹ̀lú ògo lọ́dọ̀ náà. ìyálóde kí ni èrò wa àti pé kí ni n ta ni kò ṣe. èmi ìbá dá a lábàá wípé tí olórí bá mọ̀ pé òun náà fẹ́ dìyà ọba lọ́jọ́ ọ̀la lọ́jọ́ iwájú kó lórí náà rí ìdí òòṣà. ọ̀kàrẹ̀. torí kábíyèsí mọ̀ọ́mọ̀ ṣe ni o ó mọ̀ọ́mọ̀ béèrè dìdìrín ọmọ. ohun tí àwa náà wá rò ní wípé ìwọ náà ó wá rè ìdí òòṣà òórè tọrọ nǹkan ẹyọ kan oṣù náà n tó o sì tọrọ náà ní ju ọmọ lọ. ó wà ní ọmọ ọkùnrin ló fẹ́ tí ó lè jẹ́ àrẹ̀mọ tí ó yanjú tí ó wọ gbogbo èèyàn lójú táwọn èèyàn ó fẹ́ràn rẹ̀ tí ó sì lè gorí ìtẹ́ bàbá rẹ̀ lọ́jọ́ iwájú tí wọn náà wà di ìyá ọba. inú mi bá dùn. inú ẹ dùn sí i ó ti tán bó ṣe wá nírìn àjò rẹ yòókù lẹ́fọ̀ọ́ lọ́hùn àmọ́ ń tà sí lórí ẹ̀. o ti gbọ́ ó wọ́n fi yòókù lẹ̀. Kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí o ẹ ṣiṣẹ́ ńlẹ̀ o kábíyèsí o. ẹ lọ́ra o. mo ní ọ̀lẹ́ ṣe é ṣe. kó làṣà ṣojú o kó làṣà ṣojú o òòṣà kó làṣà ṣojú o ṣàánú mi wọ́n ní nǹkan ẹyọ kan lèèyàn lè tọrọ lọ́wọ́ rẹ̀ mo wá fẹ́ ọmọ tí ó yàn èyí tí ó yanjú tí ó dúró re òun ni mo fẹ́ o tí ó lè jẹ àrẹ̀mọ
láàfin ó ní mo fẹ́ kó o ṣe fún mi Òṣàkókó Làsàsójú dákun ṣe fún mi o tó o bá ṣe fún mi n ó mọ̀ lóore o kó rí bẹ́ẹ̀ o kó ṣe bẹ́ẹ̀ o kó rí bẹ́ẹ̀ o kó ṣe bẹ́ẹ̀ o kó rí bẹ́ẹ̀ o Òṣàkókó Làsàsójú kó rí bẹ́ẹ̀ o kó ṣe bẹ́ẹ̀ o. bàbá n tẹ́ ń sọ ohun òye mi mọ̀ torí pé rọ̀lẹ́ náà ni mo lọ sídìí òòṣà tẹ́ni lọ ṣe nǹkan tẹ́ni lọ ṣe àmọ́ tẹ́ wá ń sọ ní ìsìn òye mi. o sì ti béèrè ń tọ́ ọ fẹ́. bẹ́ẹ̀ ni. èmi náà mo sọ pé tó o bá ti kó ń di òòṣà o gbọ́dọ̀ rí mi. bẹ́ẹ̀ ni. báyìí o ti béèrè ń tọ́ ọ fẹ́ báyìí àṣẹ sì ti gùn ṣùgbọ́n wà á ti kábíyèsí ò gbọ́dọ̀ láṣepọ̀ mọ́. torí bẹ́ẹ̀ ní àṣepọ̀ àkọ́kọ́ náà o ti báṣẹ́ tó lọ ṣe jẹ́ ẹlẹ́kejì o ò lè bímọ kàkà àfi kó jẹ́ pé ẹlòmíì ni ó bọ̀ ṣàṣepọ̀. ẹlòmíì. ẹlòmíì ni o. bàbá bó o ní ìṣeṣe ibo mo fẹ́ gbé gbà. ọlọ́run kọ́ mọ̀ ọ́ ṣe. ọlọ́run kọ́ mi mọ̀ ọ́ ṣe. ká mọ̀ ẹ̀ sọ bá ń fún mi tẹ́lẹ̀. òun fẹ́ àrẹ̀mọ àbọ̀ fàrẹ̀mọ ni. mo fàrẹ̀ mọ́. ṣùgbọ́n yáa pé kíní a jẹ́ pé n ṣe ìrànlọ́wọ́ fún ọ lórí èèyàn. ìrànlọ́wọ́. títí kejì ò gbọ́dọ̀ gbọ́ nǹkan àṣírí tó ga láyé ó sì bímọ ìwọ náà ìrù ọmọ tó bì ní ọmọ tó yẹ pé ẹ ṣe ìrànlọ́wọ́ fún un. bọ́ bá jẹ́ pé bọ́ bá wá ṣe rò sí kò jẹ́ kí n gbọ́. ìrànlọ́wọ́. ẹ má lọ ọba ẹ má lọ olórí ṣe ríra yín láì gbé díngí tí ń ti ta. mo ti ń bínú ẹ ti mú mi bínú ẹ febi pa mí ẹ fìyà jẹ mí ẹ fi ara ni mí àmọ́ o àgùntàn tó bá da fánù ẹ̀jẹ̀ láfikò ẹ̀yin méjèèjì yìí ẹ̀yin ti sẹ̀mí ẹ̀jẹ̀ ẹ̀yin ni ó fi ṣètùtù tí wọn ò fi ní bínú mọ́. olórí sẹ́ẹ̀rọ lè tẹ ẹja ẹ wo tẹ́ ẹ ti bàjẹ́ tẹ́ ẹ fi fi sí ọwọ́ yín iṣẹ́ burúkú tí ń bẹ lọ́wọ́ yín tẹ́ ẹ ti fi gbédè ẹ wọ̀ pọ̀lọpọ̀ ẹ̀mí tó ti sọnù olórí oríra rẹ báwọn ìwọ náà ẹ rí gbogbo ohun tẹ́ ẹ ṣe. ìṣẹ̀ṣe ìlú mi ó kú iṣẹ́ ó kú iṣẹ́ èyí lé o lójú ayé mi láì kú mo rí ọ̀rẹ́ mo rí nǹkan ńlá. Kókó Làsàsójú òrìṣà mi ní wọ́lọ̀ ó jẹun tí wọ́n ń jẹ ó gba ohun tí wọ́n ń gbà ó rẹ́ pèrè láyé ó lọ rí jíhun rẹ̀ lọ́rùn òrìṣà mi òrìṣà mo wá rí wọn ó kú sẹ́ tó bá lórìṣà lè bàbá rẹ̀ tún ṣe o òrìṣà tó tún ṣe ní jẹ́ kó gbéyàn torí pé òrìṣà jà gbogbo tí wọ́n ti ṣe nínú òkùnkùn ó tún dé alẹ́ ń ta ẹ ti jẹ́ tán àti ìwọ àtọ́ba ẹ máa lọ sókè lọ́hùn. wọ́n ṣe o mi ẹran di èèyàn wọ́n ṣe o ọba wo tún ọba wo ìyálóde wọ́n sì fi ìwà wára wọ́n fi túlù mọ́ lórí wọ́n túlù mọ́ lórí èmi débi ẹrú Gbádégẹṣin ọmọ bíbí inú ọba wù mí ọmọ ṣe o ọmọ ṣe o. ọba wù mí ìbà bàbá mi ìbà
bọ̀ ó bá wù mí bàbá mi mo dé tán níbi ìró Gbádégẹṣin ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Kábíyèsí o. Kábíyèsí. Bàbá mi. Kábíyèsí. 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 Olúwo wa lélẹ̀ kábíyèsí. Bàbá mi. Ẹ̀dá tó dalẹ̀ kì í ní láyé. Kábíyèsí. Ayé mọ̀ dalẹ̀ o. Ẹni tó dalẹ̀ kì í yàn pín rẹ̀. Ayé mọ̀ dalẹ̀ o. Bàbá mi kò dá bàbá mi kò dá tani ọkùnrin kú bàbá mi. Àgbẹ̀dálẹ̀ kò rántí aró, àlùkò dalẹ̀ kò rántí oṣù. Lékelèké dalẹ̀ kò rántí ẹ̀fún. Ẹ̀dá ẹ̀ mọ̀ dalẹ̀ o, ọ̀dàlẹ̀ kì í dèkò láyé. Ẹ̀dá ẹ̀ mọ̀ dalẹ̀ o, ọ̀dàlẹ̀ kì í débi gíga o. Ayé ẹ̀ mọ̀ dalẹ̀ o, ẹ̀dá tó dalẹ̀ kì í níláárí. Ayé ẹ̀ mọ̀ dalẹ̀ o, ẹni tó dalẹ̀ kì í yàn pín rẹ̀. Ayé ẹ̀ mọ̀ dalẹ̀ o, ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Ẹ̀dá ẹ̀ mọ̀ dalẹ̀ o. Àgbẹ̀dálẹ̀ kò rántí aró, àlùkò dalẹ̀ kò rántí oṣù. Lékelèké dalẹ̀ kò rántí ẹ̀fún. Ẹ̀dá ẹ̀ mọ̀ dalẹ̀ o, ọ̀dàlẹ̀ kì í dèkò láyé. Ẹ̀dá ẹ̀ mọ̀ dalẹ̀ o, ọ̀dàlẹ̀ kì í débi gíga o. Ayé ẹ̀ mọ̀ dalẹ̀ o, ẹ̀dá tó dalẹ̀ kì í ní
amóhùnmáwòrán kan àtàtà tí aráyé gbọ́. Jígí Alára TV ni wọ́n sọ. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, Jígí Alára. Sinimá méje tó lóyin ládùn. Sinimá titun méje la gbé jáde. Láti Jígí Alára. Jígí Alára lórí YouTube. Àwọn sinimá yẹn rèé o. Ìlú ní àkọ́kọ́. Òkúta péré lẹ́lẹ́kejì. Àjẹ́ tó pọ̀ máa wo lẹ́lẹ́kẹta. Òpin ọ̀rọ̀ lẹ́lẹ́kẹrin. Ọba làkọ́lé ìkarùn-ún. Àfojúdi lẹ́lẹ́kẹfà. Àjíkẹ́ ẹlẹ́kọ̀ọ́ ní keje o. Jígí Alára ti gbé jáde Kàṣàgbà o. Lórí YouTube ẹ ó ti wọ́. Àwọn akọkọlùkọ lóyin ládùn rọ̀ wọ́n pàtòkè tilẹ̀ sinimá méje tá a gbé jáde rèé látọwọ́ Jígí Alára lórí YouTube. Ìlú làkọ́lé alákọ̀ọ́kọ́ Jígí Alára àti Rose Odika ní co-producer. Òkúta àpèrè lẹ́lẹ́ẹ̀kejì Jígí Alára gangan fúnra ẹ̀ ló produce. Àjẹ́ tó pa máa wo lẹ́lẹ́ẹ̀kẹta Jígí Alára àti Lẹ́lọ́wọ́wà ní co-producer. Òpin ọ̀rọ̀ lẹ́lẹ́ẹ̀kẹrin Fatai Karim àti Jígí Alára ló jọ produce. Ọba lẹ́lẹ́ẹ̀karùn-ún Tampan Ìdó local government àti Jígí Alára ló jọ pawọ́pọ̀ láti ṣe. Àfojúdi lẹ́lẹ́ẹ̀kẹfà Lateef Quadri àti Jígí Alára ní co-producer àti ẹ̀ náà. Àjíkẹ́ ẹlẹ́kọ̀ọ́ ní sinimá ẹlẹ́ẹ̀keje Unity Caucus àti Jígí Alára ní co-producer. Àwọn Nollywood superstars ló kópa nínú àwọn sinimá yìí. Ẹ máa gbádùn gbogbo àwọn sinimá méjèèje. Ìlú, Òkúta àpèrè, Àjẹ́ tó pọ̀ máa wo, Òpin ọ̀rọ̀, Ọba, Àfojúdi, Àjíkẹ́ ẹlẹ́kọ̀ọ́. Àwọn sinimá méjèèje yìí ní kẹ́ ló máa wò lórí YouTube tó jẹ́ ti Jígí Alára. Adé Ọmọdé ni executive producer àwọn sinimá wọ̀nyí. Kò sí àṣàdànù ńbẹ̀ o. Ẹ kú ti mọ̀ pé gbogbo àwọn sinimá wa ló máa ń stand out yàtọ̀. Jígí Alára ní kẹ́ subscribe sí o. Ẹ download, ẹ share, ẹ like. Tẹ́ ẹ bá ti ń wo gbogbo ẹ̀ lẹ́ ó gbà wípé ó kọjá àfẹnuròyìn. Jígí Alára ni bàbá gbogbo wọn. Jígí Alára ti gbé jáde Kàṣàgbà o. Lórí YouTube.